tó a kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ sí ìkànnì wa. We are going to start in a minute. We're just doing the final check on all the sound, and then we can now kickstart the live transmission. So we welcome you as you are joining. Please share the program and also invite others to do so as well. So as you are coming into the broadcast, please settle down and let us all have another beautiful program. So tẹ́ bá ń gbọ́ mi gbogbo ẹ̀yin èèyàn wa débikíbi tí ẹ bá ti ń láǹfààní àti gbọ́ mi, ẹ bá mi máa pín ètò yẹn. Ẹ má bínú for that sound that came through. It was from TikTok. So bí ẹ ti ṣe ń wọlé, please let us help us to share the program as well. Once again, this is your favorite transmission on KOIKIMEDIA, and we would like to welcome each and every one of us as we are just gearing up for the late night evening broadcast. So mo kí àwọn tíìmù wa tí wọ́n ti ń wọlé, mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ followers wa ní platforms wa tí wọ́n ti ń darapọ̀ mọ́ wa. We are using a live broadcast through the streaming, which is going to be fantastic because we have a lot to cover today. Lákọ̀ọ́kọ́ ẹ rí pé a fi support account wa sórí screen. Mo ràn wá, mo bẹ̀ wá, please help us to support this channel so that we can be able to do so much that we are plan to do in our conversation, and also as we continue to make sure that our messages can travel very fast. So once again, every time TikTok is bringing all kind of different news or broadcast. So we are now also live on all our other platforms. Like I said, please, what you can do for us is also invite others. But while we are still putting all other platforms out, what we can say is that we will use our platforms to make sure that the southwest part of Yoruba land is not going to lose out. Ilé-iṣẹ́ tiwa níbí báyìí kò ń ṣe ilé-iṣẹ́ táwọn kan máa fẹ́ràn. We understand, but we are not going to allow anything to disrupt our focus. So mo kí gbogbo èèyàn wa as you are coming into the channel, into the broadcast. The topic tonight that we will be looking into, and as we have said it many times, that our right to self-determination has not yet ended, but we must not allow our right to be disrupted by many things that is playing out inside Nigeria. What Southwest
must do is to allow President Bola Tinubu continue for second term. And that is the only way we can be able to talk about a lot of things tí a fẹ́ àti tá a fẹ́. But mo mọ̀ pé èyí tó dáa jù ńbẹ̀ ni pé gbogbo wa fẹ́ nǹkan gidi. Tá bá dẹ̀ máa gba nǹkan gidi, a gbọ́dọ̀ fi ọgbọ́n, a gbọ́dọ̀ fi òye ṣe, especially agenda àwọn north. Gbogbo wa la mọ̀ àfi tá bá ń parọ́ fúnra wa. Mo kí ẹ ọ̀gá mi ọwọ́ lókè, mo mọ̀ pé ó ti wà lórí ètò, mo ní dárúkọ my principal. Gbogbo ibi tí ó bá ń lọ ni mò ń tẹ̀lé lọ. Ìyẹn ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ti wà lórí platform táwọn náà ń gbọ́ wa. Mo kí olóyè dáadáa. Bí mo bá pè lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ ṣe ló máa ń dá wa lóhùn. Mo ṣẹ̀ bá olóyè sọ̀rọ̀ tán kò tí pé 1 hour. But in tí mo pe olóyè fún kò ń ṣe tí a máa discuss lórí public forum. Irú ẹkùn tí bàbá wa olóyè dá sílẹ̀, iṣẹ́ ń tẹ̀ síwájú tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba Elédùmarè ó ti fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní ọmọ ọkọ tó ń pè ní Ìgbòho Òòṣà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ètò ẹ kàn bá wa kí olóyè torí pé kò ní time púpọ̀. Mo mọ̀ pé olóyè busy but tí a bá wà lórí ètò ìyẹn gbogbo àwa tí à ń ṣiṣẹ́ àtèmi àtàwọn ẹ̀yà wa tó kù gbogbo wa ni olóyè máa ń gbọ́. So mo olóyè Ìgbòho Òòṣà, mo kí ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Àṣeyọrí ni ìrù ẹkùn máa ṣe bí a fẹ́ bí a kọ̀. Àṣeyọrí ni ti ìrù ẹkùn ní South West. Mo kí gbogbo àwọn gọ́vnà wa, mo dẹ̀ kí gbogbo àwọn ọba wa, àwọn ọba aládé láti bàbá wa Olúbàdàn títí dé bàbá wa Ọọ̀ni òrìṣà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí a fi dọ́dọ̀ àwọn ọba wa káàkiri ilẹ̀ Yorùbá. Orúkọ mi náà ni olóyè Ìgbòho. Àwọn èèyàn ń kí ẹ my great commander Chief Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn èèyàn bá wa kí olóyè, ẹ sáré bá wa kí olóyè. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti gbọ́ bí a ṣe ń bá ètò yẹn lọ, ẹ bá wa kí olóyè. Once again, this is a live transmission and we are grateful to have Chief Sunday Igboho. Once again, a máa wọnú ètò yẹn lọ díẹ̀díẹ̀. Tonight, there's a lot to discuss. But tí ẹ bá lọ wo topic tí a gbé jáde, mo ní continuity second term fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó dọwọ́ gbogbo ọmọ Yorùbá. Ó dọwọ́ èmi, ó dọwọ́ ọ̀wọ́. We would all make sure that tí a bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó fún wa ní tá à ń fẹ́, a gbọ́dọ̀ lose the opportunity tí ó wà lọ́wọ́ wa. Mo kẹ́yìn tí ẹ ń gbọ́ wa láti Ghana. Please share the program and invite others to do so. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. I'm not sure why my camera is not coming very well. So let me continue to welcome you. Once again, a very good evening and welcome. Aago mẹ́sàn-án ló ṣẹ́lù láti ọ̀dọ̀ wa níbí. It is exactly just coming up to almost 10 minutes past 9 p.m. here in London, where we are now about to kickstart this program tonight. Please help us to share the program and invite others to do so. Very, very important that we remain absolute focus, especially fún ilẹ̀ Yorùbá tó jẹ gbogbo wa lógún. Because in táwọn kan fẹ́ ni pé kí ilẹ̀ Yorùbá kó má rí peace, kó dẹ̀ má rí lọ síwájú under President Tinubu, and we are not going to allow such.
So once again, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé. Please bear with me. My screen has not popped up yet. And I think, yes, it's back now. I can see myself, and I believe ẹ̀yin tẹ́ wà lórí broadcast, you can also see me now as well. Yeah, I believe we are good to go. So, mo kí gbogbo alẹ́ nǹkan sí the live transmission. We will also allow you to come in and discuss everything that you have in your mind as well to say. So, we are live, and I'll be monitoring my comment section on all other devices because tonight is also a lot to discuss. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. As everybody is aware, gbogbo ala ti mọ̀ pé election tí ń bọ̀, election bá dẹ̀ tí ń bọ̀, àwọn olóṣèlú tí wọ́n fẹ́ jáde wọ́n máa ṣe gbogbo ọ̀nà láti fi discredit ẹni tó wà lórí oyè. There is no doubt about that. Wọ́n á ní ebi ń pa wá, ìyà ń jẹ wá, gbogbo ẹ̀ ń ṣe wá, ó wà understandable. Kò sẹ́ni kankan tó máa bẹ́ẹ̀ni, no room for insecurity in the southwest Yoruba land. Will be secure by Iru Ekun. Bẹ́ẹ̀ni, please share the program and invite as many people to join us. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Mo kí gbogbo àwọn grandma, àwọn tí a lè máa pè nígbà tí a bá ní advice. Let me take off this one tí mò ń gbọ́ létí mi so that kí n má máa gbọ́ra mi. So now I believe tẹ́ bá ń gbọ́ mi dáadáa ní gbogbo platforms wa, ẹ bá mi confirm nínú comment section, especially ẹ̀yin tẹ́ wà lórí software. And let me also put my screen up there. Ká máa wo ohun tó ń lọ ní àgbáyé because a lot is happening around the world. A lot is happening around the world. So once again, welcome to each and every one of you on our channel this evening. Mo kí gbogbo àwọn ọmọ Oòduà, mo fi kíkí ọba Elédùmarè, mo fi kí wọn. Tí a bá wo ohun tó ń lọ lágbàáyé lénìí, a fẹ́ ogun nílẹ̀ Yorùbá, a fẹ́ peace. Ẹnikẹ́ni tó bá wá ní àwọn máa dalẹ̀ Yorùbá rú nítorí election tó ń bọ̀ pé wọ́n fẹ́ràn President Bola Ahmed Tinubu, ó ti di dandan pé ká pe irú àwọn èèyàn bẹ́ẹ̀, ká bẹ̀rẹ̀ sí í sọ fún ìjọba pé a ti láwọn kan tí wọ́n ní àwọn máa da Nàìjíríà rú. Mo sọ lánàá, and today I will be making more references to that. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní ilẹ̀ Yorùbá láti Kwara, Kogi, Ekiti, Ondo, Ọ̀yọ́, Ogun State, and also Lagos State. Good evening to you all and welcome to our channel. Èní ni 20th of July 2026. Mo kí gbogbo ibi tí olúkálùkù ti ń ṣe ọrọ̀ ajé nílẹ̀ Yorùbá. K'Ọlọ́run jẹ́ kí ajé kó bugbájẹ. K'Ọlọ́run fi ààbò ẹ̀ àti ìṣọ́ ẹ̀ kó fi ṣọ́ èmi, kó fi ṣọ́ ẹ̀yin. Good evening, Aziz Shakiru. Good evening, sí Incredible Samuel lórí TikTok. Empire the King, ẹ káàbọ̀. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Ẹ̀yin sábà comment. Mo kí ẹ Ọlámilékan Pẹ́. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn tí wọ́n kọ̀ wọ́n rìn pẹ̀lú olóyè Adéyẹmọ. Mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa the Emeritus Professor Adébánjí Akíntóyè tí Ọlọ́run fi kẹ́ wa ní sáà yìí. A very, very important person that we cannot joke with. Nígbà tí mo ti ń kí bàbá Akíntóyè, mo kí gbogbo àwọn tíìmù wa under the YSDM, Yorùbá Self-Determination Movement. Mo kí Ìlànà Ọmọ Oòduà, mo kí ẹlẹ́ǹkan sí Empire the King of Empire. Ẹ káàbọ̀ sà. A kí àwọn ìyá wa tó kù náà. We are not enemies to anybody, whether they are Fulanis, whether they are Hausas, whether they are Yorubas, whether they are Igbos, or whether they are from the Europeans or the Asians or wherever. Àwa Yorùbá la nífẹ̀ẹ́ àwọn èèyàn tó pọ̀ jù. We are
very, very peaceful people. But as Nigeria is, we know that there are many enemies within. And they monitor gbogbo wọn, especially their utterances and whatever they are saying against Yoruba people. Yes, democracy is not perfect yet in Nigeria and Africa. But that does not mean we should sit back and fold our hands. Ẹ má bínú pé mò ń sọ Yorùbá àti Yorùbá, mò ń mix it together lálẹ́ yìí. A ní jókòó kí tàlùbọ̀ kó kó wọ̀ látara pé wọ́n ní àwọn ò fẹ́ràn President Bola Ahmed Tinubu. He will try his best and his government will be successful. Ikú kan ọ̀dẹ̀ nípa bàbá yẹn nísìn. Orúkọ tèmi ni OLAYOMI Koiki tí gbogbo yín mọ̀ bẹ́ẹ̀ ní mọ̀wó tó ń pè ní KOIKIMEDIA. Mo kí iléeṣẹ́ KOIKIMEDIA. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé a ti launch website wa tí ó cost wa ní at least about 200,000 naira. A sì jẹ gbèsè 50,000 naira ta fi fún ẹni tó ṣiṣẹ́ yẹn. A ní kó ṣe sùúrù fún wa títí di ìgbà tí a tún máa lè fún lówó yẹn. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ lóòótọ́. Ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn wa pé gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tí ẹ bá lè máa fi ran iléeṣẹ́ yìí lọ́wọ́, ẹ bá wa máa lò ó. Torí pé tá bá lọ sí website yẹn, which èyí tó bá wà lórí YouTube, èyí tó wà lórí Facebook, ẹ̀yin máa láǹfààní àti rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí a fẹ́ fi wọ̀nyí lálẹ́. Torí pé mo ti lọ reboot one of my most powerful machine tí a fi campaign nígbà tí à ń bá Yorùbá Nation lọ tí a dẹ̀ ṣe wà lẹ́nu ẹ̀. Torí pé torí pé a fẹ́ gba Yorùbá Nation ká wá bá President Bola Ahmed Tinubu kájọ kó sínú ṣòkòtò kan náà. So if anybody is expecting that as we are moving forward now, orí platform yìí kọ́ lẹ ti máa rírú ẹ̀. You can open up your own platform and do such. I don't advise you to do it, but I cannot tell you what to do. In tó bá wọn olúkálukú ló lè ṣe. We are all adults. Ọkùnrin tí abẹ́ bá ti ń dìde nígbà tílẹ̀ bá mọ́, ó ti di adult. Gẹ́gẹ́ bí ìlú òyìnbó tó bá ti pé 16, you are an adult. I am in my 40s. Mo mọ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì. Mo fẹ́ gba country kò mí pé a ní fi ọgbọ́n àti òye fi ṣe. A nítorí pé a fẹ́ gba country ká wá mú gbogbo discredit lórí President Tinubu gbígbà tó yẹ pé òun ló ba Nàìjíríà jẹ́. A dẹ̀ mọ̀ pé àwọn kan ló ba Nàìjíríà jẹ́ torí Nàìjíríà ti ní problem tó pọ̀. Yes, President Tinubu might have said gbogbo nǹkan làwọn máa ṣe táwọn bá dé, but after tó bá dé ọ́fíìsì ló máa rí pé Buhari ti ba nǹkan jẹ́ rẹpẹtẹ. Èyí tí Buhari bàjẹ́ ló ń lọ lọ́nkàn yẹn tí kò ṣe máa sọ. Because while he was in government, a rí pé Emefiele ó fi Central Bank ó sọ di private property ẹ̀ pẹ̀lú àwọn ẹ̀yà kejì tó ń pera wọn ní Northerners tí wọ́n wá ń ṣe yọ̀tọ̀mì lórí owó government. So bí èèyàn bá wá ń sọ nísìnyí pé àmọ́ gbogbo yẹn tẹ́lẹ̀, á jẹ́ pé alábòsí ni gbogbo wa. Torí gbogbo wa la gbọ́ pé Emefiele ó yí owó padà, ó lo advantage pé òun ni CBN governor, ó fi ṣe jàǹbá fún ìran Yorùbá. Torí nígbà tí Emefiele wà níbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ẹ má bínú, mo fẹ́ máa monitor screen mi náà ni, so mo fẹ́ gbélé báyìí torí alẹ́ kan tó tún máa jẹ́ lára àwọn alẹ́ tí a máa sọ̀rọ̀. A dẹ̀ ní sọ̀rọ̀ tán, a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, bóyá dúdú ni bóyá funfun ni àìtí mọ̀. Ẹ kọ́kọ́ bá mi máa pín ètò yẹn kí ẹ dẹ̀ support iléeṣẹ́ wa. Náà ká tó wọnú ètò lọ, púpọ̀ nínú wa náà láti gbọ́ pé ìrù ẹkùn wà. Kí ló ń pè ní ìrù ẹkùn? Iṣẹ́ wo ni ìrù ẹkùn gbà àti pé iṣẹ́ wo gan ni wọ́n ń ṣe? Ìrù ẹkùn ni wọ́n ń pè ní private security network tí bàbá wa Ẹniọlá Ẹniyì, ẹni tí àbùkù ò ní kàn torí pé gbogbo àbùkù tẹ́ bá fẹ́ fi kàn ara yín ló máa padà sí lórí, torí kò ń ṣẹnu àbùkù, kò ń ṣe ẹni àbùkù.
So we must understand that iṣẹ́ tí Ọlọ́run gbé lé òun lọ́wọ́ ló ń ṣe yẹn, and we will make sure that he has all our support, especially láti orí iléeṣẹ́ Koiki Media. Gbogbo tó bá gbà pátápátá ni Koiki Media máa fi sọ́pọ́tì ìrù ẹkùn àti olóyè Sunday Igboho àti ilẹ̀ Yorùbá. Tá bá dẹ̀ ṣe ń sọ ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ máa rántí pé inú ilẹ̀ Yorùbá náà ni à ń bẹ President Tinubu pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti fi kàn wá lábùkù tí kò ṣeé sọ síta, ìmíì à ń gbé mọ́ra kí wọ́n bá wa túbẹ̀ ṣe kí nǹkan lè rọrùn, torí pé damage tó wà ní ilẹ̀ Yorùbá lénìí kò ń ṣe damage kékeré rárá, damage tó pọ̀ ni. Andy Bonner ti di Prime Minister wa lénìí, ẹjẹ́ agbọ́n tó ń sọ díẹ̀. And I will set out some of those measures starting tomorrow, okay, including how we pay for them. Okay. And that is the all-important question: who pays? Who pays? Differences of style and of substance. Ẹ má yẹ kẹ́ni kankan fúlù yín. Problem tó ń bẹ ní Europe, tó ń bẹ l'Amẹ́ríkà, ó ju ti Africa náà lọ, ìyàtọ̀ kò ló kàn wá díẹ̀díẹ̀ ni. And our democracy cannot be as Europe, as also even fathers of Asian country. So while we are still in one country called Nigeria, we are not going to get a perfect democracy. Mo ṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìrù ẹkùn. Kí ni ìrù ẹkùn? Báwo ni ti ìrù ẹkùn ṣe jẹ́? Àti pé ẹni tó ń béèrè pé àwọn ò tí ì mọ̀ kankan nípa ìrù ẹkùn, á jẹ́ pé ẹ̀yin ò mọ bó ṣe ń lọ nìyẹn. Ìrù ẹkùn tí olóyè dá sílẹ̀, ǹjẹ́ mọ̀ pé ó ń tẹ̀síwájú ni? Fọ́ọ̀mù tó máa gbà ọ̀fẹ́ ni, má jẹ́ kẹ́ni kankan sọ pé ó máa sanwó láti fi gba fọ́ọ̀mù. Ẹni kan ni tó bá sọ pé ó máa gbowó fi gba fọ́ọ̀mù, ó tètè sọ fún àwọn tó súnmọ́ ọmọ Adéyẹmọ pé a ti gbọ́ ní local government kan pé wọ́n ní wọ́n ń gbowó fi gba fọ́ọ̀mù ní o, torí olóyè sọ, ó dẹ̀ ti rán mi síta, ó dẹ̀ ti rán gbogbo mídíà náà pé kò síbì kankan tí ẹ máa sanwó láti fi ṣe ọ̀rọ̀ ìrù ẹkùn. Obìnrin lè join, àwọn ìyá wa lè join, anybody can be a member, and it will be in the interest of every one of us to be a member. Sẹ́ni tó bá ẹ̀ ti darapọ̀ mọ́ ìrù ẹkùn, kí ni ìdí, kí ló fà á tí ẹ fi darapọ̀ mọ́ ìrù ẹkùn? Torí pé impact tó máa ṣe fún ìran Yorùbá kò mí pé irú bàbá wa Fáṣehun tó ní OPC, kọ́lọ́n foríjì bàbá náà, bàbá dáadáa. We are grateful to have him set up OPC. Ìyẹn bàbá wa Fáṣehun. He was the pioneer of OPC kó tó di pé OPC pín sí ọ̀nà tó pín sí lénìí. But we are very grateful. Ẹ má bínú torí mo fẹ́ bẹ̀rẹ̀ máa fi nǹkan kan wọ̀ wá láti background wa. Please share the program. Please, is it possible for other countries to be a member voluntarily? Bẹ́ẹ̀ni, o bá wà l'Amẹ́ríkà, you can be a member of ìrù ẹkùn. Ẹ bá wà ní Egypt, ẹ bá wà ní Turkey, ẹ bá wà ní Benin Republic, you can be a member. A dẹ̀ sọ pé kẹ́ni kankan wá di member kẹfì wá ṣe jàǹbá fún ọmọ Yorùbá. In tí wọ́n set up ìrù ẹkùn fún kọ́ nìyẹn. Ìrù ẹkùn wà láti fi sọ̀pọ́tì àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá ní south west of Nigeria, because as we are nínú Nigeria, in as much as we want to have our own independent country, a máa gba Yorùbá nation kò mí pé a ní support President Tinubu, especially gbogbo ìgbésẹ̀ tá à ń rí tí àwọn ẹ̀yà tó kù, especially àwọn North àti Igbo tó fẹ́ papọ̀ láti bá Tinubu jà ní 2027. We have seen it all, and we are going to make sure that we give him our ultimate support going into that election. Láti make sure pé a lọ sùn para débi pé Fúlàní máa wá take over látara pé à ń bínú sí President Tinubu. Àwa ò bínú sí President Tinubu. Bẹ́ẹ̀ni kan bá ń bínú sí President Tinubu, ẹ̀yin lẹ̀yin bínú. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí tí a bá wo àwòrán tẹ̀ ń wò, ẹ̀yin tẹ̀ wá lórí
TikTok and Instagram will not be able to see what I'm showing. Àfi tẹ́ bá lọ wò lórí YouTube. Ẹ rí olóyè tó dúró ṣámṣám, ọkùnrin ogun, ọkùnrin mẹ́ta, ẹni tọ́lọ́run fi kẹ́ wa ní sáà yìí. Ní ìgbàkígbà tá a bá ṣì ń sọ pé olóyè lọ́lọ́run fi kẹ́ wa, kò ń ṣe pé a mọ̀ páwọn mi ò sí níbẹ̀. Ṣáwọn vigilante la fi sọ ni? Ṣáwọn àmọ̀tẹ́kùn la fi sọ ni? Ṣé ọlọ́pàá Nàìjíríà la fi sọ ni? Mo dúpẹ́ fún the Nigerian police tí wọ́n láǹfààní àti máa gbọ́ Koiki Media tó dẹ̀ mọ̀ pé ó ní reputation. Wọ́n ní tí kò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kúmọ́lú. Mo dúpẹ́ pé gbogbo ìgbà kí ìgbà táwọn ọmọ wa bá pè wá láti ilé pé ọ̀gá, àwọn ọlọ́pàá dá wa dúró. Kódà nígbà tá a bẹ̀rẹ̀ movement, tá à ń ṣe movement lọ, àìmọye ìgbà làwọn ọlọ́pàá máa dá wọn dúró. Kódà mo lè confam pé lénìí ni mo ṣẹ̀ gbà pé lótìtọ́ nílùú Èkó àwọn ọlọ́pàá wa a dúpẹ́ fún wọn pé wọ́n ń ṣiṣẹ́. Màá dẹ̀ sọ ìdí. Mo ní mo wà ní London, gbogbo tó ń lọ nínú Nàìjíríà ni ó ń dérí dẹ́sìkì mi. Àfi tí a bá fẹ́ sọ síta àti tá a fẹ́ sọ. Tá bá dẹ̀ rí tó da náà látara ọlọ́pàá ká sọ. Tá bá rí ibi tó kù sí ká béèrè pé kí ló ṣẹlẹ̀ sà, kí ló ṣẹlẹ̀ mà, kí ni àwọn ọmọ wa ṣe. Torí a ti sọ fún gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Sunday Igboho, ọmọ bàbá Kítóyè, àbáwọn tó bá ń tẹ̀lé Koiki Media, ẹ má lo orúkọ yẹn láti lọ fi ṣe jàǹbá. Nítorí pé àwọn ọlọ́pàá àti DSS àti sójà wàá sọ fún yín pé àwọn tẹ dárúkọ yẹn àwọn mọ̀ pé wọ́n ń ṣe èèyàn burúkú rárá. Kí ló fà á ni pé láàárọ̀ yìí I was just bá ṣe parí program fáwọn tó bá tẹ̀lé wa lórí program tí a ṣe ní àárọ̀ yìí, ẹ rí pé nígbà tí a ṣe program yẹn tán, mo jókòó náà ni mo bọ́ṣọ ní mo ń relax ni mo rí pé kọ́ọ̀lù ń bọ̀ láti ìkan náà ọmọ tó ń bá mi ṣiṣẹ́ ní Nàìjíríà. Ló pè mí pé ọ̀gá, àwọn ọlọ́pàá má dá mi dúró. Mo ní láti bo síbo. Níbo ni ìrìn àjò ìwọ àti ọlọ́pàá tẹ́tíjọ pàdé tọlọ́pàá fi ń dẹ dúró? Kí ló ṣe? Torí èmi máa ń fẹ́ béèrè, torí pé o kàn lè pè mí pé ọlọ́pàá dẹ dúró, o gbọ́dọ̀ ní tó ṣe. Tó o bá ní tó ṣe ni ọlọ́pàá kàn ní déédéé dẹ dúró. So I am grateful that aláwọn ọmọ tí wọ́n ń gbọ́ràn, torí pé nígbà tí a ti sọ fáwọn ọmọ wa pé ẹ má hùwà débi pé ọlọ́pàá máa wá yín o, àbí tẹ máa lọ commit offence, because a ní pé olóyè Ìgbòho fún ẹni tó bá ń commit crime. Olóyè Ìgbòho does not endorse criminality. Olóyè Ìgbòho does not support any criminality from anybody, regardless of who you are. And that is why we must continue to make sure that we vet gbogbo ẹni tó bá náà máa ṣiṣẹ́ pẹ̀lú ìrù ẹkùn. Ibikíbi tẹ bá ti wà ní under local government yín, ẹ máa láwọn tí wọ́n jẹ́ coordinator tó máa coordinate yín. And if there's any dispute, if there's any reason for you to be checked pé ẹ ti lọ ń fi orúkọ yẹn, ìrù ẹkùn yẹn, ẹ fi lọ ń gba ìyàwó níyàwó, àwọn tẹ́ ti jọ ní beef tẹ́lẹ̀, ẹ lọ fi bá wọn jà, you will be taken to the police station and you will be questioned and you might be going to the prison, because a máa bẹ́ẹ̀ ṣe case. Bẹ́ẹ̀ ló gbọ́ lẹ́nu mi yẹn. Anybody tó bá rò pé òun máa fi ìrù ẹkùn fi jalè àbó máa lọ fi ṣe anything láti fi discredit orúkọ Olóyè Ìgbòho, àwa la máa bẹ́ẹ̀ ṣẹjọ́. A dẹ̀ máa make sure pé London òfin Nàìjíríà ó dáa kò dáa, ó máa ṣẹ̀wọ̀n, àbí kí òfin ṣe ń tọ́ sọ pé ó máa ṣe. So please take note for those of you that wants to become a member of ìrù ẹkùn. Má sọ pé o fẹ́ wá fi ìrù ẹkùn, o fẹ́ wá fi lọ sọ́ọ̀tì kéèsì àbí sẹ́tímẹ́ǹtì àwọn fracas tó ti ní pẹ̀lú àwọn kan tẹ́lẹ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀. Mo nígbà tí ọmọọṣẹ́ tó ń bá mi ṣiṣẹ́ tó dẹ̀ jẹ́ lára àwọn tíìmù àti mo mọ̀ pé dájúdájú mo lè fi ọwọ́ sọ̀yà pé eléyìí
gbogbo àwọn ọmọ mi náà ni mo lè fọwọ́ sọ̀yà sí because I trust them and I believe them. Kí ló ṣẹlẹ̀? Ó pè mí, ó ní ọ̀gá ọlọ́pàá dáhùn dúró nínú bus tó ń wà, and what has actually happened is, as usual, ìkànnà àwọn tí ó wà ní bọ́ọ̀sì yẹn igbó wà lọ́wọ́ ẹ̀ or bíá drug ni ọlọ́pàá yẹn pè, but ó sáré ju drug yẹn nígbà tí ọlọ́pàá dá bọ́ọ̀sì yẹn dúró, ó pass drug yẹn sábẹ́ chair sísàlẹ̀, but ọlọ́pàá ó ṣàìtẹ̀, ó dá gbogbo bọ́ọ̀sì dúró. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọ̀rọ̀ àárọ̀ yìí ni, nígbà tí wọ́n dá gbogbo wọn dúró. Ẹ mọ̀ pé Yorùbá tá a bá gbọ́ dáadáa, tá a dẹ̀ gbọ́ àgbọ́yé ẹ̀, in tó bá present ọlọ́pàá lọ́lọ́pàá ló máa counter. Anyway, in tí staff tèmi sọ fún ọmọ ẹni pé jẹ́wọ́ o, torí tó bá kó gbogbo adọ́dọ̀ NDLA kó tètè jẹ́wọ́ ká tó débẹ̀. Ọmọ yẹn jẹ́wọ́, ẹni tí ọlọ́pàá fẹ́ ọmọ yẹn wọ̀n mí, òun nìyẹn náà nǹkan wọ́n gbé ọmọ fi fóònù yẹn sórí fídíò call. So in between that, bóyá staff tèmi àtọlọ́pàá wọ̀ gbọ́ra wọn yé, ìwọ kọ́ ni gbó wà lọ́wọ́ ẹ̀, ẹni tí gbó wà lọ́wọ́ ẹ̀ múra rí, inú bọ́ọ̀sì rẹ ti jọ pàdé. Òun kàn sọ pé kọ́lùmọ yẹn kó jẹ́wọ́ kí àwọn lè bá bẹ̀bẹ̀, bọ̀ èmi rò pé èèyàn lè bá ẹni tó gbé igbó dání bẹ̀bẹ̀, òfin máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Lọ́lọ́pàá bá ní ìwọ gan fúnra rẹ ta ni wọ́, eventually ìyẹn identify rẹ̀, bọ̀ nígbà tó máa ṣe identification yẹn, ó ní òun bá iléeṣẹ́ kan ṣiṣẹ́ náà tó ń pè ní Koiki Media. Ọlọ́pàá iná òun tẹ̀sí gbọ́ kankan mọ́. Sórí Koiki Media tó dárúkọ yẹn, ẹni tó ní reputation táwọn máa ń gbọ́ ní station àwọn ni, ẹni táwọn mọ̀ dáadáa pé ó ní reputation, torí pé in tó ń sọ látijọ́ táwọn ti ń gbọ́ kò sọ nǹkan tó lòdì. So nígbà tó pè mí ká gbé sórí fídíò call, lọ́lọ́pàá yẹn bá rí mi, nínú ẹ̀dùn lásọ̀rọ̀. Ọmọ Yorùbá ni wọ́n, mo kí í sà, ẹ ṣé gan ni, àbùkù ò ní kàn yín, ìtawà náà gbé dání kò ní bàjẹ́, especially fún ìran Yorùbá. So mo kàn mú yẹn jáde fún ẹ̀yin tí ẹ máa rò pé àní àmọ́ nọ́mbà Koiki Media tá bá ti lọ commit offence, ọmọ ọlọ́pàá ń gbé ẹ lọ nìyẹn o, you are going to the prison, or wọ́n ṣe in tó fi bá ní ọmọ ṣe fún ẹ. So eventually wọ́n allow public transport yẹn kó máa lọ, but ọmọ tí gbó wà lọ́wọ́ ẹ̀ ọlọ́pàá ti dè mọ́lẹ̀, àwọn mọ̀lẹ́bí àlọ́yanjú ẹ̀ lọ́hùn. So má gbé gbó dání, má gbé drug dání. A dẹ̀ mọ̀ pé mo ti sọ láàárọ̀ yìí, àwọn ẹ̀yà Igbo kan tí òfin mú, àwọn NDLA àwọn set up establishment sínú Ogun State tó ń gbin igbó, tó ń ṣe jàǹbá. Ìlú tó bẹ̀rẹ̀ tí ń mu gbó púpọ̀, tó ń mu kokéènì, ìlú yẹn ò lè lọ síwájú. Kódà bá síwájú bá fẹ́ ṣe nǹkan kan fún yín gan, ẹ lè rí ṣe, because ẹ ti di dundons. Wọ́n pọ̀ l'Amẹ́ríkà tí wọ́n ti fi drug báyé wọn jẹ́. Kí lẹ rò pé Amẹ́ríkà ṣe ń fight for kó má gbé drug wá sínú Amẹ́ríkà àti UK? Tó sì wọlé o, ìyẹn oògùn olóró yẹn. So eventually any country tí wọ́n bá ti gbé oògùn olóró wọnú bẹ̀, ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò mí báyìí, torí kámẹ́rà kan wà níbí báyìí, ìyẹn dẹ̀ ni live torí YouTube àti Facebook wa. Any country tí oògùn olóró bá ti wọnú bẹ̀, forget it, ìlú yẹn ti ní kọ́ńtà. Ẹ jẹ́ ká padà sórí ìtàǹbá lọ. Mo kí ẹlẹ́ẹ̀kan sí ọmọdé yẹn mọ irú ẹkùn security network. Èyí náà ẹ gbọ́ orúkọ tó pè, irú ẹkùn security network. Iṣẹ́ wo ló wà fún? Securing people, protecting assets. Ọ̀pọ̀lọpọ̀ ti jáde, ṣé lè máa tó wá tako ọlọ́pàá ni, tó máa tako àmọ̀tẹ́kùn ni? No, irú ẹkùn will work in line and in conjunction along with all the security operating. Tá bá dẹ̀ rí pé lóòótọ́ olóyè náà sọ, ó ní bàbá wa Dísù, the IG of the Nigeria Police, ká dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. The current Inspector General of Police, IGP of the Nigerian Police Force, Olatunji Rilwan Dísù, that we are grateful to, was able to put together a team of people that can work aligned with Sunday Igboho. So kí la tún fẹ́? Kí ni nǹkan ta tún gbọ́dọ̀ fẹ́ ju pé ká dúpẹ́ fún President Tinubu lọ? I mean, imagine
ṣẹgbọ́n nísìn 3 hours ago lélẹ́yìí o, the Guardian Nigerian newspaper, the Nigerian police received 3,922 complaints in 3 months and they have disciplined 38 police officers. So we are not expecting everything to be perfect. But in tó wà important ni pé in the history of Nigeria, a ṣe ń rí ẹni tó dàbí wa. Some of you might not understand, especially our time being abroad. If you live in the UK as I live, tó bá dáhùn àdúgbò kan máa wà, àwọn tó wà níbẹ̀ yìí wọ́n dàbí èmi. They are people, wọ́n máa ń pè wá ní people of colour, especially wọ́n ní fi sọ pé black, wọ́n ní people of colour. Tèmi náà bá dáhùn àdúgbò wá lá, àwọn tó wà níbẹ̀ yìí àwọn lè náà tún yàtọ̀. But báwo la ṣe fẹ́ wà nínú Nàìjíríà for many years tí a ní ọlọ́pàá tó wà ní top rank tó dẹ̀ jọmọ Yorùbá àfìgbà tí President Tinubu débẹ̀. Ṣé mọ̀ pé tó bá yẹ pé President Tinubu ò débẹ̀, a ní lè rí pé ó máa rí ṣe. Just like bí wọ́n ṣe jẹ́ kí MKO Abiola di president. So the fact that MKO Abiola was not president kò jẹ́ ká mọ̀ tí MKO gan lè ṣe. He was a man that everybody believed he would do something, but unfortunately kò débẹ̀. So the fact that àwa kan sọ pé kí President Tinubu máa lọ ṣe presidency nígbà yẹn, but he didn't listen to us because òun ló mọ tó fẹ́ lọ ṣe. And eventually he has been there now going to 3.5 years. But àwa rí i pé àwọn Igbo àti Fulani, torí kò sí nǹkan kan tán tó bá ní northern part of Nigeria lénìí, Fulani ló ń jẹ́ bẹ́ẹ̀. They are not of Hausas, they are more of Fulanis. Kò ń ṣe pé a fi ń bà wọ́n jẹ́. Ganduje fúnra rẹ̀ Fulani ni, El-Rufai Fulani gbogbo wọn, Atiku gan Fulani ni. So what they want to do now is wọ́n fẹ́ join hand pẹ̀lú Igbo tí wọ́n nífẹ̀ẹ́, torí àwọn Fulani ò nífẹ̀ẹ́ Igbo náà. But nítorí pé kọ́ lè bá fight President Tinubu, kọ́ lè yọ kúrò lórí oyè, wọn náà máa lè dé papọ̀. Atiku ready láti step down fún Peter Obi. So Peter Obi sá lọ bá Kwankwaso. So Atiku ó fẹ́ jáde, Kwankwaso àti Peter Obi fẹ́ jáde. Wọ́n wá amend ara wọn, wọ́n fẹ́ fi unseat President Tinubu. So tó bá wá unseat President Tinubu, inú ọmọ Yorùbá wá dùn. Àwa nítorí pé à ń jàjàngbara, àbí? Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Mo kí bàbá wa Dísù. Now, mo ní lẹ́ẹ̀kan sí, mo kí olóyè. So irú ẹkùn in tó wà fún òun náà ni securing people and protecting lives. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa lọ́tùn lósì. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, ẹ máa bá wa comment lórí ìkànnì tí a fi ń ṣe ètò yìí. Ó wà very very important because we need you to engage on the platform. Engagement yìí yẹn, it helps us to send the message pé in tó ń sọ ní orí ìkànnì yìí lọ́wọ́lọ́wọ́ yìí, in tó dání, in táwọn èèyàn dẹ̀ fi gbọ́ ni, àbí kò ń ṣe tẹ́ fi gbọ́. Please love and like. Àrólé Oòduà mo kí ẹ. Ó ní Tinubu Twile, ẹ kó ètò factual. Ẹ bá wa comment, àka comment yìí síta. Gbogbo ẹ̀yin tẹ́tí wọlé. Mo rí ẹ Masbi, happy new week. Masbi á ní bàbá àgbàlagbà. Masbi kan Ìgbòho kan nìyẹn. Ó ní akú iṣẹ́ ìlú, mo rí comment ẹ, ó ṣe. So mo sì gbẹnu lé ọ̀rọ̀ ìrù ẹkùn tó lóye dá sílẹ̀. Torí I've not been able to bring, but wọ́n ní lórí TikTok ní, but Tinubu will not be there forever. What happens after his 8 years tenure? Àṣírí wa bò before 8 years. Gbogbo yẹn làwa náà mọ̀. Bọ̀ ṣé ká fi Tinubu sílẹ̀ kọ́ unseat ẹ̀? Ṣé yẹn la máa wá think of 8 years? Before 8 years, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, gbogbo tí àníyàn wa fẹ́, àtèmi àtẹ̀yìn, àtẹ̀yìn tó fẹ́ restructure, àtàwọn tó fẹ́ dá dúró, àti kí ilẹ̀ Yorùbá dùn ní mìnìmìnì, Ọlọ́run á ṣe. But a lè wá jókòó ká wá allow kó unseat President Tinubu nítorí pé a fẹ́ Yorùbá nation. Ìyẹn èmi ò ní lọ́wọ́ sí láíláí. Mo sorry èmi Ọláyọmí Koiki lórí platform tèmi o. Torí mo ti níyàn kan tó pè mí lára àwọn tájọ́ ń ṣe program pé àwọn rí pé mò ń ṣe audio, àwọn rí pé mò ń ṣe fídíò lẹ́nujọ́ mẹ́ta yìí, pé kò yá àwọn, pé kí ló ṣẹlẹ̀. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ, ó láwọn kankan tó tún béèrè lọ́wọ́ mi, mo ní kankan ṣẹlẹ̀. Mo ní ṣé ká dijú wa kí tàlùbọ́ kó wọ̀. Àbí àkìí ṣọmọ Yorùbá mọ́, ṣọmọ Igbo ní àbọ̀mọ Fúlàní. Àrólé Oòduà ní all we need is
is the dissolution of Nigeria. Nigeria is not working. But kò tí wà dissolve. Kò tí wà dissolve lálẹ́. Àbúrò ó ti wà dissolve. Kò tí wà dissolve. Nigeria ṣì exist. So ó ṣì exist, and the fact that ó ṣì exist means pé what do we do? Do we engage or do we pull back? Iṣẹ́ Yorùbá nation ó ṣì ń tẹ̀síwájú. So ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ ìrù ẹkùn. Ẹni tó bá lọ sórí Google bí ṣe ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí, ẹ kàn lọ type in ìrù ẹkùn security network, kẹ́kọ̀ọ́ jù sórí Google. Á gbé àwọn information kan jáde. Á kọ́kọ́ sọ fún yín pé ìrù ẹkùn security network is a voluntary community-based security organization founded by Yoruba activist Sunday Igboho to combat insecurity, kidnapping, banditry across southwest Nigeria, Yoruba land. Kò kúrò ní ilẹ̀ Yorùbá pé òun lọ sílẹ̀ Igbo láti fi lọ bá wọn rescue yàn kankan. Àwọn Igbo ní tó lè ṣe. Kò kúrò láti lọ sílẹ̀ Haúsá àbí ilẹ̀ Fúlàní kó náà fi lọ bá wọn rescue wọn ní Isba. So iṣẹ́ tí olóyè ń ṣe lórí ọ̀rọ̀ ìlú ẹkùn pẹ̀lú ọlọ́pàá Nàìjíríà, IRT àtàwọn sójà àtàwọn tẹ́kùn àti vigilante àtàwọn OPC kankan. So bó ṣe rí nìyẹn. So mo kí bàbá wa Ibrahim Akeem. Must be ni yes, must be will follow your step to anywhere, sir. This is my support. Mo jẹ́rìí ẹ. Àjọ máa ń pàdé nínú Benin ni, a dẹ̀ máa pàdé láìpẹ́ again lágbára Elédùmarè. Now, the founder established by a prominent Yoruba self-determination activist Sunday. Ṣé rí orúkọ Sunday Igboho tẹ̀ ń gbọ́ ti Mọdákẹ́kẹ́ yẹn? Ó tún ti yàtọ̀ nísìnyí o. Ìjà tó jà ní Mọdákẹ́kẹ́, ọ̀rọ̀ ìjà yẹn kọ́ là ń sọ nísìnyí torí Ọlọ́run ti parí ìjà yẹn. Adélé Ifẹ̀, àdẹ̀wọ́nú Mọdákẹ́kẹ́, ìfẹ́ ti wà láàárín àwọn méjèèjì. Àdẹ̀nírí ọmọ Yorùbá sọmọ Yorùbá tó máa bára wọn jà. Kódà gbogbo ètò sì ń lọ láàárín Gani Adams àti Igboho. Ọlọ́run á fi àmì sí gbogbo ẹ̀ máa níyànjú. Torí mo gbọ́ mo kí Àṣàkẹ́, mo gbọ́ brọ́dà wa kan lórí program kan tó ṣe ní èní bí ẹni lọ ṣe lórí YouTube. Kọ́lọ́n bá wa foríjì brọ́dà wa kan tó kú yá ìjọba kinní kan. I think he was shot or whatever, I don't know what happened. Gbogbo àlá ti gbọ́ story yẹn, mo kàn fẹ́ lọ mórúkọ máa yẹn wá. Cause alẹ́ kò ń ṣe kánjúkánjú máa tọ́pa yẹn Tọ́ba Ajíbóyè. So mo á lọ wo fídíò kan tíyàn kan ṣe. Fídíò yẹn was about 1 hour lórí Free Right News TV. Torí Tọ́ba ti dárúkọ Ìgbòho lẹ́níwẹ̀, mo ní tó ń scan tó máa bá mi gbé wá pé Koiki ó ń dárúkọ Ìgbòho ní bíbá ẹ̀. Technology ti débẹ̀. So ibikíbi ẹ bá ti dárúkọ Ìgbòho ó máa scan lọ á kó gbogbo ẹ̀ wá, màá wá analyze ẹ̀, màá wá wo ìtẹ́mà àtàwọn staff mi tá máa lọ wò. Torí àní jókòó síbí ká allow kẹ discredit. Bẹ́ẹ̀ ni mo kí bàbá mi Gani Olóyèdé, mo kí bàbá wa Àyìndé. Wọ́n ní I respect both of you before, but with your stand now I am really disappointed. Ẹ ò ní láti wà disappointed. Dádì ẹ ní kó gbé jáde àti mọ́mí ẹ. I am really disappointed. A mọ̀ pé òkè ṣe ọmọ Yorùbá, torí ó máa jẹ́ ọmọ Yorùbá ní òní máa lo category T. Ṣé category T sórúkọ Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀? Àfi bú anybody. I am really disappointed in you. So kí Igbo wọlé, kí Àtíkù wọlé, kí inú ẹ lè dùn, so kó lè wà satisfied. Ṣé mi mo gba ìyàwó àbí mi mo gba. So mo wá ń gbọ́ program yẹn, mo wá rí i pé because kí lẹ dárúkọ Ìgbòho fún nípa ìkílà Tọ́ba àti Ajíbóyè, kí ni méjì ṣe rí àwọn tó máa ń lo topic, wọ́n máa ń mọ̀ láti fẹ́ gbé Lagos mo kí ẹ, wọ́n máa fẹ́ mórúkọ Ìgbòho mọ́ anything. And this is where people like us must not sit back and allow such. Ẹ fẹ́ dárúkọ program lórí ẹni tó pa Tọ́ba àbí wọ́n pa Tọ́ba, kí lẹ tí wọ́n mórúkọ Ìgbòho sínú orúkọ topic yẹn, ẹ tí wọ́n mú Gani Adams. So I have to sit back and listen to the whole program. Mo á rí i pé kò lórí kò lẹ́sẹ̀. Why did the topic come as the killer? Because báwọn ìyá wa kan bá rí nísìn, ẹ̀mí wa lọ sókè.
kí lè ẹni tó ṣe tọ́pìkì kí ló lo the killer of Toba Ajiboye, the truth about Toba Ajiboye's death, Olúṣèyẹ James on Sunday Igboho and Gani Adams. Ẹ wo tọ́pìkì yẹn. Can you imagine? Why do you put such a topic out? Ṣé àwọn tó máa ń ṣe program tó máa ń put the topic by fídíò yẹn nísìn ó ti wà ní 10,933 ó ti wà ní 10,990 ó ti wà ní 10,935 ó ti lọ sókè in just 5 hours gbogbo tó dẹ̀ fi ṣe ni pé ó fi Ìgbòho ó fi tajà. Wọ́n ní àwọn Lagos ní some Igbos was saying Igboho and Gani Adams they want to cause trouble in Lagos in Yoruba land. Níbo ló ti fẹ́ cause trouble? Ṣé ìwà bí Igbo ló parọ́ jù? Irọ́ tó wà lẹ́nu wọn kò ń ṣe kékeré. So ẹ̀yin náà gbọ́ topic yẹn, the killer of Toba Ajiboye, the truth, òtítọ́ about Toba Ajiboye death, ó wá kọ Olúṣèyẹ James on Sunday Igboho. Àbí bóyá fọ̀ mí pé Olúṣèyẹ James bí ẹ tó ń sọ̀rọ̀ ló ń pè ní Olúṣèyẹ James but why do you have to mix it together? Why not do a program for Sunday Igboho separate and talk about ẹni tó pa Toba bí ọlọ́pàá ti sọ pé ẹni tó pa nì? Why join it together? It shows that humans will do anything, mo kẹ́yìn yẹn wa lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ọba Elédùmarè kò ní jẹ́ kí ìran Yorùbá kó parẹ́ láéláé, kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà destroyed by anybody. So mo bẹ̀ ẹ̀yin bloggers ẹ jọ̀ọ́ tẹ́ bá fẹ́ mú kéèsì kan sí kéèsì kan, wọ́n ní Feels Right TV needs to be careful or else we serve him for inciting Igboho's, because why are you putting Igboho's name pẹ̀lú ẹni tó pa Toba or the killer of Toba? Because I'm sure the reason why táwọn èèyàn ṣe lọ́wọ́ program yẹn nìyẹn because ó ti drag olóyè Igboho's name to it, and I'll be speaking to Igboho about this. I'm aláti wá ẹni tó ní Feel Right News TV yìí so that we can put a first letter through the legal to tell him it's not the first time he's using Igboho's name for all kind of things. Mo understand. Kí ló dárúkọ Ìgbòho sí ikú Toba? Èmi kàn mẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀ àfìgbà tí incident yẹn ṣẹlẹ̀ mo kàn rí oríṣiríṣi fídíò àti picture bàbá yẹn. But why mention Igboho in the name of somebody that was killed in Lagos State? I don't understand. Bí yàn kan ṣe jáde náà nìyẹn tó ní ẹni tó pa Funsho Williams àwọn mọ̀ pé Igboho lọ́wọ́ nínú ẹ̀. I mean it's a big nonsense and rubbish. Bẹ́ẹ̀ ni Lagos. Anyway, let's move forward. Mo kàn rántí yẹn náà nísìnyí. So ẹ̀yin tẹ́ bá mọ Feel Right News TV, please tell him I am the spokesman for Igboho. I don't know whether ọmọ Yorùbá ló ní àbọ̀ ọmọ Igbo, but let us be careful by attaching, because case ten dárúkọ yìí nísìnyí ó wà sensitive. Kí lẹ wá ń dárúkọ Igboho sí fún? Even though after I listen to it, mo rí pé ẹni tí wọ́n interview yẹn, ó sọ̀rọ̀ dáadáa nígbà tó di pé wọ́n interview tó ń fọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ Igboho àti Gani Adams àti ilẹ̀ Yorùbá, all together. So anybody ló lè sọ anything, ìyẹn ń ṣe new thing. Àìmọye ìgbà tó ti sọ páwà náà oríṣiríṣi là ń ṣe, ṣé wọ́n sọ pé akówó jẹ wọ́n ṣe pé kéde kan. So that is about that. Now let's continue láti padà sí ìrù ẹkùn. Tá bá lọ sórí news láàárọ̀ yìí, tá bá lọ sórí news ní wákàtí just within the last 7 hours, ìrù ẹkùn is trending online. Bẹ́ẹ̀ni clickbait ni ìmímọ̀ ìgbà tó tẹ̀tí ní 10,960 and it's all rubbish. So tá bá lọ sórí ìrù ẹkùn ní alẹ́ yìí ní wákàtí, according to the news coming out, ìrù ẹkùn security volunteers exceeded 80,000. Pé àwọn tó volunteer ara wọn pé àwa máa darapọ̀ mọ́ ìrù ẹkùn. Ṣé mọ̀ pé bàbá wa Ìgbòho sọ pé
àwọn sọ fún gọ́vnọ̀ àbí president pé àwọn lè mú ọ̀yàn 50,000 jáde. Ọ̀rọ̀ 50,000 kan ló wà lẹ́mọ̀ nísìn, ó ti wà ní àwọn tó volunteer ara wọn, kò ṣe pa fún wọn lówó, kò ṣe pa fún wọn ní kankan. But we now have 80,000 volunteers for Iruekun across every southwest of Nigeria that are ready to support the administration of President Bola Ahmed Tinubu to combat kidnapping, terrorism, and securing lives and property. Because in tabashe fún protecting lives and property, ó máa favour President Tinubu náà lókè. President Tinubu inú wọn á dẹ̀ lè dùn láti lè ṣe táwa náà fẹ́. Wọ́n ní ká fọwọ́ wọwọ́. Wọ́n dẹ̀ ní ọmọ tó bá mọ ọwọ́ gbé, tó bá mọ àgbàlagbà bá jẹun, ọwọ́ á máa lọ sókè. So let's look at some of the headlines. And then after the first hour, àwa ṣe move sínú ètò topic tí mo gbé wá lálẹ́. So tá bá wo gbogbo headline yẹn, fẹ́yìn tẹ́ wò wá lórí social media, lórí YouTube and Facebook, ẹ máa rí gbogbo ẹ̀. So let's open it one at a time. According to the Real Broadcasting Network, àwọn ní Igbowo says Iruekun security network surpasses 80,000 volunteers. Headline táwọn lò nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí The Guardian Nigeria News. 2 hours ago, Iruekun security network membership exceed 80,000. Sunday Igbowo. Ẹ jẹ́ ká lọ sí The Nation newspaper. Over 80,000 volunteers register for Iruekun. Ìwọ sì máa sọ pé Iruekun kò ní ṣiṣẹ́. Ṣé ibo ni àwọn 80,000 yẹn ti wá? Àwọn ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ìtàn pè ní ìntí olóyè gbé wá lábẹ́ òfin Federal Republic of Nigeria. Ẹ jẹ́ ká lọ sí pépà tí ó tún sọ̀rọ̀ lé lórí. Punch newspaper. Iruekun security network exceed 80,000. Ó sì wà lórí ti KOIKIMEDIA náà, mo kàn fẹ́ kó má dàbí pé KOIKIMEDIA news nìkan láti rí àárín lọ́dọ̀ ẹlòmíì. Eléyìí ò ń ṣe AI. This is the reality of where Iruekun has stand in less than a month. Ẹ wá kó imagine tí President Tinubu bá padà wá ní 2027. Ẹ kò imagine níbo ni Iruekun ló máa establish sí mọ́. Ṣé ilẹ̀ Yorùbá náà kọ́ ni? Also, Àmọ̀tẹ́kùn náà máa establish mọ́. We pray that every single security operative àti OPC ti àwọn bàbá wa Fáṣẹ̀hùn àtàwọn other ones tó bá nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá. Iruekun, there has been significant reduction in kidnapping cases. Àfẹni tó bá fẹ́ parọ́ tó fẹ́ ṣàbòsí ló máa ní ní kidnapping cases ti tán. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ má lọ quote mi pé ẹgbọ́n tó ń sọ ó ní kò sí security, kò sí kidnapping mọ́, pé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀rọ wọn. Jọ̀dá ti ríyàn kan nísìnyí tó sọ pé òun wà disappointed pẹ̀lú dádì ẹ̀ torí pé ó fẹ́ ka lọ bá Tinubu jà so that kínú ẹ̀ lè dùn. Àbí ìyẹn ló ṣe wà disappointed. Tó bá wà disappointed, èló ló san fún mi tó gbéṣẹ́ lé mi lọ́wọ́? Ṣé wọ́n lo employ mi nígbà tí mo jáde pé mo ní mo fẹ́ ṣe Yorùbá nation? So ìtorí mo fẹ́ ṣe Yorùbá nation nísìnyí kí n dijú mi kí kálíbọ̀ kó wọ̀ kọ́mọ Yíbò àti Fúlàní kó gbalẹ̀ Yorùbá mọ́ mi lọ́wọ́. Àbí kínú ẹ̀ lè dùn? I am disappointed in you. Ṣé wọ́n ni dádì mi àbí wọ́n ni mọ́mì mi? Àwọn méjèèjì ti jáde láyé. Ìyàwó mi ti ní kí n má bu ẹni, ó yẹ kí n gbé language mi ti máa ń gbé, ó yẹ kí n gbélé lórí ni. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú torí audio yẹn kò gbọ́dọ̀ ju 50 minutes láti ti ṣe 46 minutes. There has been significant reduction in kidnapping cases. Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé Iruekun náà ti ń ṣe kí ni? Olúkálukú wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú vigilante, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Àmọ̀tẹ́kùn, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá, bó máa lo Iruekun láti fi jalè. Bẹ́ẹ̀ ni, ẹni tó náà disappointed pẹ̀lú èmi àti Ìgbòho yẹn, he should be disappointed in his forefathers that failed them. Ọmọ àlè. The Yoruba Nation activist Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, has disclosed that the numbers of volunteers who have registered for Iruekun security network across the southwest has exceeded 80,000 people.
aṣẹ́mẹ́yẹ bọ̀ lápò òun béèrè pé fẹ́ funfun àbí dúdú àní kíwọ náà ṣe tí wàá lè ṣe especially to make sure pé president Tinubu gbọ́dọ̀ padà wọlé torí tí president Tinubu ò bá wọlé irú ẹkùn yìí ó máa difficult láti operate o wọ́n lè fagilé o so ká jẹ́ ká mọ̀ tá à ń ṣe a lot of things can happen gbogbo reformation tí president Tinubu ṣe wá fà wálẹ̀ and kò dẹ̀ tí wà stabilize gbogbo policy tó ń ṣe wá destroy ẹ̀ because ara ń ta àwọn Fúlàní northerners against Tinubu báyìí wọ́n fẹ́ unseat ẹ̀ lọ́ ṣe fẹ́ parapọ̀ pẹ̀lú Igbo láti unseat president Tinubu ìyẹn ọ̀dẹ̀ ní wáyé nígbà táwa bá ṣì wà láyé kọ́lọ̀ fún gbogbo alẹ́mìí gúngùn níta máa fi mídíà tiwa ṣe nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run ìyẹn ọ̀dá Yorùbá nation kúrò kò kúrò níbi tó wà ó ń tẹ̀síwájú ni. So Igboho, the founder of the security outfit, said the development reflected the patriotism. Kí ló ń pè ní patriotism? Force anybody kó wá darapọ̀ mọ́ ìrú ẹkùn. Ní wá múlẹ̀. Everybody that has been a volunteer came on their own will. Mo ń ṣe volunteering ní bíbá. Tí mo gbowó, mo ń donate blood mi ní bíbá. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí wọ́n máa ń tọ́ba lọ́n warehouse ní báyìí ó tóbi gan báyìí mo ní evidence o tẹ bá fẹ́ kí mo jáde lálẹ́ mo lè mú jáde tí mo ti ń ṣe warehouse ni wàá lọ bá wọn wàá sọjọ́ tó pé wá oúnjẹ ló máa ń pín fún gbogbo schools àtàwọn mosque àti mọ́ṣáláṣí àtàwọn different communities wàá sọ pé o lè bá wọn ṣe 3 hours wàá lọ síbẹ̀ wàá bá wọn sort oúnjẹ out mo ń ṣiṣẹ́ pẹ̀lú wọn mo tún ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan tí mo lè sọ síta for security reason as volunteers. So kí ló ń pè ní volunteers àwọn tí wọ́n submit ara wọn àti time ara wọn láti fi so èmi wá ń ṣe volunteer nílùú yìí ó wá ní kí mo má lè ṣe volunteer fún president Tinubu tó jẹ́ ọmọ Yorùbá tó nígbà tó bá fún wa lówó la máa ṣe volunteer fún after tá ti rí pé yes evidence wà tí kò bá ń ṣe president Tinubu ni ṣá máa rí 80,000 people tó jáde tó dẹ̀ náà fi ṣe ìrú ẹkùn ṣé Fúlàní bá wà níbẹ̀ tẹ́lẹ̀ ṣé wọ́n máa gbà wá láàyè ṣé àrípọ̀ fẹ́ pa Ìgbòho sínú ilé ní July 1st 2021 ojú ń dùn ẹ́ o kó kẹ̀lẹ̀bẹ̀ sójú o ò gbọ́ rárá pé wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé tó lu ọdún 5 níta ó wá wọlé pẹ̀lú bàbá wa Olúgbọ́n bàbá wa ọba Ọọ̀ni òrìṣà pẹ̀lú bàbá wa Olúbàdàn of Ìbàdàn tó bá president Tinubu sọ̀rọ̀ ọmọ ẹni Ìgbòho jẹ́ kó máa padà bọ̀ ẹ má yọ mí lẹ́nu try and focus on the issue bó ṣe wù mí mo ṣe ń ṣe program mi tó bá tẹ́yín lọ́rùn ẹ lè work out níyàn kan máa sọ fún mi pé kí n focus focus náà ni a gbọ́dọ̀ respond sáwọn tó bá ń ṣe ní yànmọ̀yànmọ̀. So a statement issued by his media office and made available to newsmen in Ibadan, Oyo State, he said that since the launch of Iruekun security network there had been significant reduction in kidnapping cases kọ́lọ̀ foríjì àdògún àti àfà particularly in areas that were previously under siege tó bá bí Fúlàní dá tó bá bí àwọn tó ń kidnap dá kọ́ wọnú àwọn bíi area kan kọ́ lọ kidnap àwọn èèyàn kò ń ṣe gbogbo nǹkan la máa sọ mo kí ìyá wa ní kí ó tójọ́ mẹ́ta wọ́n ní Koiki good job ẹ kú iṣẹ́ ọmọlúàbí bẹ́ẹ̀ ni ọmọlúàbí ni wá lóòótọ́ àti bínú tó pọ̀ rẹpẹtẹ sí president bínú sáwọn ọba ni wọ́n foríjì wá tí ta bá bínú sí president Tinubu náà foríjì wá náà ni ètò mátà ni pé shine your eyes kọ́ má gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ torí tó bá ti gba president Tinubu wọ́n ti ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ náà dáadé ẹ̀ nìyẹn wáyà tó sì wà ń bẹ̀ a sì lè rí kankan ṣe tó mo kí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. So òun náà rẹ̀ ti gbọ́n yẹn critical stakeholders including Governor Abdulrahman Abdulrazak are partnering with us in the state gbogbo ẹ̀yin tẹ́ ní yẹn Ìgbòho kí ló ṣẹlẹ̀ ní Kwara yìí ó ti níyanjú a dúpẹ́ fún bàbá wa Governor Abdulrahman Abdulrazak kódà èmi gan bọ̀ ní Kwara State a dúpẹ́ fún Governor of Kwara State ṣé àdídúpẹ́ fún Olódo ní Kogi State ẹ wo bá ṣe lọ yẹ wọ́n ta lọ yẹ wọ́n sí ní Kogi State ṣe mọ̀ pé tí governor bá ní Ìgbòho gbọ́dọ̀ wá Ìgbòho ò ní lọ Kogi so yes Ìgbòho fẹ́ lọ sí Kwara State but for one reason or the other governor náà wò ní sílé àbí kankan bẹ́ẹ̀ yẹn but nísìnyí òun lòun máa welcome Ìgbòho kí Ìgbòho máa bọ̀ pẹ̀lú ìlú ẹkùn ẹ̀ kọ́ wá bá wa mú àṣẹ sí ilẹ̀ níbẹ̀ mo dẹ̀ gbọ́ pé wọ́n ní platform kan wà àwọn máa ń sọ̀rọ̀ against Ìgbòho ni lórí WhatsApp gbogbo platform tẹ níyẹn la ní àwọn èèyàn sínú ẹ̀
platform wo ni mò ń sọ platform tó jẹ́ ti chief imam ilẹ̀ Yorùbá wọ́n ní gbogbo wa ló máa ń tako Ìgbòho nínú bẹ̀ wọ́n máa ń pè ní oríṣiríṣi orúkọ bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni ìyá wa ní kì wọ́n ní Igbos and Fulani our greatest threat in Yoruba land we have to vote for and now àwọn family tèmi ti lọ gba voters card èmi ò ní kí wọ́n lọ gba tiẹ̀ o but family tèmi mọ̀ pé ó jẹ́ family mi wọ́n ti lọ sí local government wọ́n ti lọ gba voters card tọ́dẹ̀ máa tẹ̀ka fún president Tinubu lágbára Elédùmarè ní 2027 tí kò bá ṣe pé olú ẹ̀ máa wà ní London kémi kan lọ register kí n lọ gba voters card mi ni ká lọ tẹ̀ka fún ṣé mo dìbò fún Labour Party ní bíbá láti ìgbà tí mo ti wà ń lò yìí àdè láwọn tó ń dìbò fún conservative but ti Nàìjíríà yàtọ̀ a lè fi wé ti Europe torí pé agenda àwọn North àti Igbo àmọ́ tó fẹ́ ṣe so lórí ìró ẹkùn ni mo ti fún wa ní update bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ àá tún máa fún yín ní ọ̀pọ̀lọpọ̀ update so ẹ̀yin ọmọ Yorùbá 80,000 ti wà lọ́wọ́ wa báyìí tó jẹ́ volunteers kò sí diaspora tó ti volunteer ní ibi tó bá wà especially ẹni tẹ́sẹ̀ bá ti múlẹ̀ tó tẹ́sẹ̀ bá múlẹ̀ má lọ volunteer tó má lọ gbàgbẹ́ bí ẹ but kí ló ń pè ní volunteering mo fira mi sílẹ̀ fún wákàtí kan ẹlòmíì ó kò lè jẹ́ pé iṣẹ́ tó máa bá wa ṣe ni pé ládùúgbò ẹ̀ ṣáà máa wo àwọn tó ń wọlé tó ń jáde kò dẹ̀ máa fún wa ní report kí ló ń pè ní security a máa analyze ẹ̀ kò ṣe pé Fúlàní tí ó wà nulé tó ń gbé nínú ilé la fẹ́ lọ pa la fẹ́ attack no but Fúlàní tó bá wà nínú igbó tó bá pààyàn tó bá attack wa àwa náà máa ṣe tí tó bá tó bá yẹ lábẹ́ òfin kì í filẹ̀ bẹ́ẹ̀ so gbogbo ẹ̀yin tí ẹ báyìí ti mọ̀ irú ẹkùn máa di 1 million volunteers lágbára Elédùmarè tá a dẹ̀ ní fẹ́ni kankan lówó tó máa sọ pé àti new because information la need ẹ̀yẹ kan fún Ìgbòho ní information àwọn tó máa lọ ṣiṣẹ́ yẹn gangan àwọn ti mọ̀ but tá a bá fẹ́ kí security kó tight nílẹ̀ Yorùbá moving forward ká fi end the first hour yìí àwa la máa lé gbogbo Fúlàní tó ń bẹ ní àyíká àwa tó jẹ́ oníjìbìtì olè kidnapper terrorism President Tinubu ò lè dá ṣe ọlọ́pàá ò lè dá ṣe DSS ọ̀gá wa DSS sọ pé kí gbogbo yín kẹ́ shine eyes yín ẹ form vigilante kẹ́ wà lára ìró ẹkùn kẹ́ dẹ̀ put information out and that will be the only way so fún èyí tí ẹ wá ń béèrè pé Koiki gbogbo tó wá sọ yìí ó gbé tí ẹ jáde láti iléeṣẹ́ ó wà ń bẹ àwa náà ṣe rí website wa ẹ má bínú ẹ̀ ń tẹ́ wa lórí TikTok ẹ̀ nílé rí ṣe rí pé website wa ó ti ní ìyàtọ̀ tó pọ̀ mo wá bẹ̀ wá tá a bá ti ń ju news wa síta ẹ bá wa lọ kẹ́ lọ gbọ́ news tó wà ń bẹ oríṣiríṣi news tó wà ń bẹ mo kí àwọn staff wa they are working day and night mo kí wọn gan so ẹ rí pé website wa lélẹ̀ this is our website and it is now in a better because bí mo ṣe sọ a sì ní di 50,000 ta fẹ́ fún ẹni tó ṣe ìjọ Saturday ni mo ṣe send 50,000 sí dáàdi wa kún náà máa fún mi lówó yẹn but wọ́n fún wa so mo send 50,000 so ẹ jọ̀ọ́ ẹni tó lọ́ọ́ bá bò láṣìírí ẹ jẹ́ ká ṣe kí ni ìyá wa Olúṣọlá Davis ní Ìgbòho should be careful as he is going to Kwara bẹ́ẹ̀ ni kò síbi tí Ìgbòho bá fẹ́ lọ tó ní wà careful but Ọlọ́run tó ń ṣọ́ Ìgbòho kò ní fi sílẹ̀ lọ́rùn so yes Ìgbòho takes precaution all the time there is no doubt about that because gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ Ìgbòho náà lẹ́ sọ pé Koiki ẹ máa sọ fún Ìgbòho kó ṣọ́ra o kó ṣọ́ra o kó ṣọ́ra o torí àfẹ́ wàhálà o àdẹ̀fẹ́ wàhálà rárá o bẹ́ẹ̀ ni bó ṣe láti rí nìyẹn so ẹ jọ̀ọ́ èèyàn wa bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan sí wẹ́bsáìtì yìí 200,000 ló cost wa láti fi ṣe láti fi kọ́lọ̀ bá foríjì ẹni tó kú ẹ̀gbọ́n bàbá wa Ọọ̀ni òrìṣà so wẹ́bsáìtì yẹn lẹ́ rí is a new website that has it's not new but a ṣe àwọn oríṣiríṣi iṣẹ́ tó pọ̀ lé lórí iṣẹ́ tá a dẹ̀ ṣe lé lórí òun náà ló ń lọ lọ́nkàn yẹn so ìyàtọ̀ ti wà interface and there are still a lot of work that needs to be done kódà a fẹ́ create apps wa náà so there's a lot of things tàbádẹ̀ tí ń grow náà la máa lè employ more people tó máa bá wa náà ṣiṣẹ́ so mo kí gbogbo àwọn mídíà pátápátá ẹ ṣé gan ni ìyá wa Olúṣọlá David so gbogbo ẹni tó bá wà ní Koiki tó àwa ní 5,000 tá lè fi ràn lọ́wọ́ kẹtẹ kọ́kọ́ tẹ sanwó ẹni tó ṣiṣẹ́ torí ẹni tó bá ṣiṣẹ́ ó gbọ́dọ̀ gba owó iṣẹ́ náà ni so ẹ lè ràn wá lọ́wọ́ details yìí wa òun náà ni a fi sórí screen yìí so that is on the first side of the discussion so audio yìí ó máa lọ báyìí ká tó wá padà wá fún second part.
My name is OLAYOMI Koiki, and I'd like to say good evening and welcome once again. Aago mẹ́wàá ló lù níbi tí gbogbo èèyàn ti ń sọ news. Mo ń wo Al Jazeera báyìí. Al Jazeera is funded by their government. BBC is funded by the TV license. So tá a bá fund iléeṣẹ́ yìí náà, ìwọ̀nba náà tá a bá lè ṣe náà la máa ṣe. But àwọ̀ ni wàá lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. So gbogbo ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́ fáwọn tó bá wá ń béèrè pé àwọn ò rí account number tó fi wọ̀n bí àwọn tí ó wà lórí YouTube àti Facebook nìkan ló fẹ́ jẹ́ kọ́ bẹ́ẹ̀ dá sí. Bó jẹ́nu First Bank wà lẹ́fẹ́ bá wa fi sí 30 96 80 88 48 òun ni account number yẹn Ọláyọmí Ọlákúnlé Koiki. Tó bá dẹ̀ pé orí Opay ló pé yín láti tètè ṣe sí 61 04 290 167 61 04 290 167. Tó bá dẹ̀ pé orí Kofi or PayPal musakalam1@yahoo.com. Mo kí Alànà Professor Adébánjí Akíntóyè bàbá dáadáa bàbá lálùbáríkà ká tó tún padà sínú the next segment. Ṣé a ti rán àwọn ọmọ Peter Obi gan tọ́jú obedient tó fẹ́ sọ pé àníṣe àwọn máa support President Tinubu? We have a lot of evidence to back it. 2027 will be a game changer because tá a bá máa kúrò ní Nàìjíríà bí a ti ṣe ń sọ pé a fẹ́ kúrò tí a bá lo ọgbọ́n àti làákàyè gbogbo ẹ̀ ò ní ṣeé ṣe o. Á jẹ́ pé àmọ́ tá à ń ṣe nìyẹn. Èmi dẹ̀ believe pé gbogbo alamọ tá à ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé dúdú lọ́sàn máa so láṣẹ Èdùmàrè. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí gbogbo platforms wa. This platform tonight is extremely full torí pé n tó ti lè mú mi lo software mi mo ti ní access láti lè ṣe Twitter space. Àwọn kan ń gbọ́ nísìn wọ́n wà hidden wọn fẹ́ yẹ kí a mọ̀ pé àwọn wà ń bẹ̀. À ń lo Twitter táwọn èèyàn wò wá lórí fídíò, a wà lórí Instagram, a wà lórí TikTok. So gbogbo eléyìí nísìn advantage ni pé software là ń lò. So torí laptop yẹn sound dem máa ń fún mi ní problem but I was able to take care of it, and that's the reason why we are able to use it tonight. So ó dà pé èèyàn kan pè wá ẹ jẹ́ kí n pẹ́ níyẹn padà. Gbogbo ẹni tó bá fẹ́ wá dá sórí ètò tá à ń ṣe lọ báyìí pé fẹ́ pè wọlé àfúniláyè kẹ́ pè wọlé. Hello sir, ṣe fẹ́ dá sórí ètò ní sir? Ó dà ẹ jẹ́ ká gbé sórí torí a gbọ́ ẹni kí ni ẹ sàmú ògbọ́n sir? Ẹ ṣe gan ni òun lẹ ti gbọ́ èèyàn wa dádì wa náà máa fún wa ní 35 a sì wọ́n wá 15 sí. Now ẹni ẹ fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwa tá a bá máa dá sọ̀rọ̀ ẹ jẹ́ ká máa fi ojú pé Koiki ni ẹ sọ bó bá ṣe wà ẹ wo bó ṣe lọ èyí tún lọ́gbọ́n tó àwa lọ wọ́n ní ọgbọ́n gbogbo wa náà àjọ máa ṣe ni. But ṣé ìtẹ̀mí ń sọ nísìnyí ṣé in the right direction ni àbí àṣìṣọ̀rọ̀ ni? Ẹ bá gbóhùn sókè dádì ká mọ bí tẹ́ fẹ́ gbà wọlé lálẹ́ yìí. Rárá Koiki kì í ṣe àṣìṣe ọ̀rọ̀. Bàbá wa ọmọ olódòdè ló wà ń bẹ̀ adégbodò gbárùkù tí kíjọba yẹn kó lè lọ dáadáa so kí region wa kó lè ní ìlọsíwájú. So nǹkan tí èmi kàn fi sọ bẹ́ẹ̀ nìyẹn kí gbogbo wa gbogbo ọmọ Yorùbá kẹ̀jẹ́ ká gbárùkù tí ìjọba olódòdè kí gbogbo ẹ̀ kó lè lọ ká lè wọlé second term. Bọ̀ táwọn èèyàn bá wá béèrè lọ́wọ́ yín sà ẹ jẹ́ kí èmi náà wá kí n drill yín táwọn èèyàn bá béèrè pé kí ni ìdí tá a ṣe gbọ́dọ̀ support ẹ̀ nísìn. Ìdí ẹ̀ ní pé a mọ̀ pé tí tá bá gbárùkù tí ìjọba náà àwọn náà gbárùkù tí ìjọba Yorùbá wọn lè jẹ́ kí gbogbo nǹkan tí à ń fẹ́ kó tó Yorùbá lọ́wọ́ ìdí ẹ̀ nìyẹn. So tí wọ́n bá dé I know because our father is just a kind man and he's well knowledge and he have the very integrity. So he will support the Yorubas. So he won't leave us out. Okay. So that is my own contribution. Okay. So it's very good that we support it, both diaspora and Igbo and the homeland. Okay. So thank you so much. There's a benefit we're going to get from him. Eshegoni, thank you very much. The line is open. We will take as much of our callers. I will read your comment.
Ìyàwó Nikini, we have to support him. Fulanis are holding Nigeria backward. Tinubu is restructuring Nigeria. The number tonight to call is +44 74 04405917. And tó bá fẹ́ wọlé lórí TikTok náà, tó bá dẹ̀ pọ̀ lórí Twitter space ni ẹ send a request àgbẹ̀yìn wọlé. Let's hear your own views. Let's hear your own opinion. But the topic can treat lálẹ́, because every night we come with different topic. What Southwest must do is to allow President Tinubu continue for second term. North versus Igbo. Kí ni agenda wọn? Now, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ fídíò social media lọ́wọ́lọ́wọ́ yìí. It seems that even àwọn ọmọ obedient wọ́n ní Tinubu ni àwọn máa tẹ̀ka fún ní 2027. Bọ́ká tó lọ síbẹ̀, news kan jáde tí àwọn ọmọ wa fi sórí platform wa. Mo kí gbogbo àwọn team Koiki Media lẹ́ẹ̀kan sẹ́jọ́ ẹ fi ọ̀rọ̀ wa síwájú yín kí ọba Elédùmarè lè á wà lórí gbogbo platforms pátápátá. Akí bàbá wa lànà ìyẹn Professor Akintoye. So let's go back again into the news tó jáde láìpẹ́ ká padà síbẹ̀. Gbogbo ala ti gbọ́ pé ọ̀rọ̀ 1940 gbogbo yẹn a ti mọ̀ yẹn. Gbogbo ala mọ̀ pé the way the country has been set up is not in favour of anybody. Gbogbo ala ti mọ̀ yẹn. But kí ni nǹkan tá a máa ṣe láti lè jẹ́ kí our own ways of interfere kó bọ́ sí? Do we leave Tinubu alone? Or do we make sure we continue to ask him to come back, and then a lè wá gbé ọ̀pọ̀lọpọ̀ interfere síwájú bàbá náà kí ọba Elédùmarè kó fún bàbá náà ṣe? Now, tí ẹ bá wo news tí mo fi síwájú wa yìí, ẹ̀yin tí ẹ orí website wa tí a pè ní KOIKIMEDIAinternationalnews.com, alleged $2.63 million money laundering court grant Miyetti Allah president 2 billion naira bail. Ẹ ṣé gan ni ìyá wa Olúṣọlá Davis ní Koiki, àbúrò mi dáadáa, àwọn nífẹ̀ẹ́ mi, wọ́n máa ń ròyìn fẹ́ hell àǹtí mi ni wọ́n náà ti fi 20,000 ránṣẹ́. Tá bá tún rẹ̀ tó máa tún ràn wá lọ́wọ́, I appreciate it. Ká tẹ̀lé sanwó ẹni tó ṣe website yẹn lálẹ́ yìí, we are grateful. Kò ń ṣeré mo fẹ́ sọ, mo kàn bá news pàdé ni. Tẹ bá rántí pé United Arab Emirates ó sọ fún Buhari pé àwọn kan wà nínú ìlú ẹ̀, àwọn ló ń fund terrorism. Let's be honest with ourselves. Ṣé Yorùbá ló ń fund terrorism ni àbí àwọn Fúlàní? Ó dà pé èèyàn kan ti send request wá pé àwọn fi bá wa dá sí ọ̀rọ̀ talẹ́. Ìyá wa Nikki, ìyá dáadáa, ó ti tójọ́ mẹ́ta tí mo ti rí wọn, wọ́n ti faṣẹ́ lọ rẹpẹtẹ. Wọ́n ti busy. Ó yẹ bá wa dá sọ́rọ̀ náà. Ẹ káàbọ̀ mà. Yes, Mr. Koiki. Mo kí yín mà. Kò ṣe ẹkújọ́ mẹ́ta, ó ti pẹ́ tí mo ti wá sórí platform. Èmi kan ti pẹ́ tèmi náà ti jókòó báyìí. Jíjẹ múmu là ń bá káàkiri báyìí, kí la máa ṣe sí? Ìyàwó àbí ọmọ wà ń bẹ. Ìlú òyìnbó kẹ́rì báyìí, ìbílẹ̀ ò dúró díẹ̀. Adúpẹ́ fọ́lọ́. Ó yẹ bá wa dá sí mọ́. Gbogbo tẹ̀ ń sọ látàárọ̀ ni mò ń gbọ́. Ṣé rí tíyàn bá ti pàdé ọmọ Yorùbá àtàtà tí kì í ṣe ọmọ Fúlàní àti mọ̀, ó ti pẹ́ tí mo ti ń follow yín àtàwọn yèyé dára Yorùbá during the Yorùbá nation. Àwa Yorùbá, let me go straight to the point. Àwa Yorùbá ní láti support President Tinubu for many reasons. Tí everybody bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, there is this certain tribe tó ń hold Nigeria backward for many years. President Tinubu might not be perfect just like everyone else, but understand something. Bàbá yẹn ti ń restructure Nigeria. Wọn ò dẹ̀ láìkẹ́ ní north. Okay, ẹ wo gbogbo tó ṣẹlẹ̀. Like President Tinubu tàbí sí ìpò qualify. Ṣé òbí tó sọ pé òun ò fẹ́ wàhálà? Dàbí nǹkan kan lókè, dàbí background. Òbí tó sọ pé òun ò fẹ́ wàhálà. The man is not coming out with anything. Kò sí structure, kò sí kankan tó ready àti add value. Just because somebody is a gentleman does not mean you are qualified mentally for something. Àwọn èèyàn ní láti put emotions aside. Bàbá Tinubu is the only answer. Ẹ gbàgbé ẹ̀. Now moving forward, àwọn ọmọ Yorùbá, Yorùbá lè ṣe mí náà wà láwọn tí máa ń bú Bàbá Tinubu báyẹn. Not because we hate Bàbá Tinubu, but because I feel pé kí Bàbá Tinubu stand up. Kí wọ́n sọ pé kí Yorùbá pín. Ẹ mọ̀ emotion wa ni, but right now, bàbá yẹn ń gbé lọ sí regional. A dẹ̀ ní láti jẹ́ kó rí wá pé àwọn ọmọ Yorùbá àtàtà. So a gbọ́dọ̀ fi emotions wa ká kọ́kọ́ gbé emotions yẹn sẹ́gbẹ̀ẹ́ náà. Ká
Logic before emotion. We have to be very logical. Baba Tinubu is the only candidate tó lè ṣe. Ẹ jẹ́ ká má tanra wa. If you are just showering Baba Koiki, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún kẹfẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa gbọ́. A lot of àwọn ọmọ Fúlàní, a lot of them wà nílẹ̀ Yorùbá fẹ́ pé tí wọ́n bá ń sọ èdè ìlú yín tẹ́wá tẹ̀bí jẹ̀bùlẹ̀ tiwa ẹ̀ ní mọ̀ pé Fúlàní ló ń sọ èdè yìí. Àwọn ni wọ́n ń dá àárín àwọn ọmọ Yorùbá rú o. I've been on this TikTok recently and I've heard many people tẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀ sí pé owó gan. Ẹ máa ń báyìí pé ọmọ Yorùbá tó ń èèyàn dìde. Igboho have many things to lose. That man has a lot of things to lose. But he didn't look at that. He stood up for Yoruba people and said, you know what? Enough is enough. I'm going to fight for my people. And Yoruba, regardless of your religion or whatever you believe in, something is wrong. But the fact that Yoruba can pay very close attention. Igbo don't pretend to be Yoruba. The same thing with Fulani. Ẹwà mọ̀kàn tí wọ́n ṣe lórí social media tó bá ti pé ibi táwọn ọmọ Yorùbá bá ti ń move forward wọ́n máa wá dá sí wọ́n á dàbẹ̀rù ẹnu Yorùbá kò anybody tó bá sọ pé ẹnu Yorùbá ò kò mọ irọ́ ni àwọn ọmọ àlè ní àárín ilẹ̀ Yorùbá ni wọ́n ń da ilẹ̀ Yorùbá rú and we need to be smart this time ojú wa ti là àwọn ọmọ Yorùbá ni òtẹ́pẹ́ ìjẹ Yorùbá ló ràn lára wa àìmọ̀ ìgbà tẹ́pọ̀ máa ń bú mi mo máa ń wọ́ wọn náà if you come for me I will come for you. Bẹ́ẹ̀ni. Mi ò ní gbà láyé ìran mi Yorùbá ni dédé ìran till 100 mix rí nínú family tèmi ti wá so when I see èèyàn nírí ilé ẹ̀ kó máa jó kó máa wò èèyàn máa fẹ́ paná ẹ̀ ni so àwọn ọmọ Yorùbá gangan bíi títí yípa all over the world ẹ má jẹ́ ká gba ìjà láyé ẹ jẹ́ ká ṣera lọ́kàn ẹ jẹ́ kí ẹnu wá jẹ́ ẹyọkan with one voice bàbá Tinubu ló lè ṣe o ó dẹ̀ máa wọ mi kó dẹ̀ so agbọ́dọ̀ wà mo fẹ́ gbọ́dọ̀ yìí dáadáa agbọ́dọ̀ wà logical. We have to be very logical. Emotion will never solve anything. I have seen many platforms that agenda don't promote me. Hey, Baba Tinubu is this. Elomi so they believe Baba Tinubu ni gbogbo problem Nigeria. Can you believe that statement? Baba Tinubu ni gbogbo that's in 1960. So these people are not just being logical. What do I hate? Baba Igboho go ibela ara mi ti wa balẹ̀ mo wa study pé most of them are not Yoruba people. So anybody tẹ́ bá ti rí tó bá ti ń sọ èdè Yorùbá kò mí pé Yorùbá ni wọ́n o. Pay attention to their words and pay attention to their action. Thank you so much. And there's nothing anybody can do about it. Let's support our own. Fulani ò ní sọ wá di bí Afghanistan ṣe bá yé àwọn èèyàn wọn jẹ́. We say no. Ọmọ aládé ni wá, ọmọ ìran tó dẹ̀ ga ni wá. Ẹ ṣé gan bàbá. Thank you so much for that contribution. Mo kí ìyá wa tí wọ́n bá wa dá sí lórí TikTok. Lórí ìkànnì wa náà ni ẹ ṣe wà tó ń pè ní KOIKIMEDIA. Ṣé ẹ̀yin náà máa dá sí? Ẹ pè wọlé àbí kí ẹ bá wa dá sí látòrí TikTok. Bó bá dẹ̀ jẹ́ pé látòrí Twitter space náà ni the line is open. Mo ń padà sórí bó ti rí àwọn comment tó wọlé ní because I cross post live yẹn lórí Facebook. Mo rí pé mo ti miss àwọn comment. Mr. Ajayi Olúwafẹ́mi ní keep it up. Adétúnjí Kẹ́hìndé ní I am with you. Ẹ ṣé gan ni. Síkírù Babátúndé Sulaimon ní if this Ìrù-Ẹkùn security network can quickly reflect in all local government in our southwest, matter of fact, on ground with the action of Fulani's group is more than politician. Pé in táwọn sọ ni pé tí a bá tètè establish Ìrù-Ẹkùn sí gbogbo local government ní southwest of Nigeria, it will be very difficult for them to operate and move as they have been kidnapping because what they do is they kidnap people. Lagos ìyàwó Nikki wọn ní kí n máa kí ẹ pé ẹ ṣé gan ni mo kí ìyàwó Adéjọkẹ́ Adédàpọ̀ mo kí ìyàwó Chief Gbangbala mo kí ìyàwó JP Ewetuga mo kí gbogbo ẹ̀yin ìyàwó tí ọbẹ̀ Elédùmarè mo kí mọ́mí wa náà tí ọmọ wọn ṣaláìsí ní London tí wọ́n máa ń kọrin tí wọ́n padà pa ní Silvertown ní June 5 gbogbo àná la gbọ́ news yẹn grandma tí àwa mọ̀ tájọ wà nínú platform GR1 tàdéjọ́ ń ṣe Yorùbá Nation ìyàwó Grace ẹ̀gbọ́n wọn ni ọmọ wọn ṣaláìsí yẹn is a very painful thing to lose a 35-year-old son so kọ́lọ́njọ́ gbogbo ẹni tí ó wà in pain for one reason or the other bí èèyàn kan kú ni èèyàn kan sick ni a lot of things are happening we pray that ọbẹ̀ Elédùmarè elevate gbogbo wa ìyàwó ní kíni Ìrù-Ẹkùn is the best way forward so mo kí gbogbo ẹ̀yin tí a jọ wà lórí ètò Síkírù Babátúndé ní the clash happened at Ibadan recently it is a sign for we to know that anything can happen bẹ́ẹ̀ ni tá a bá wo
incident tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn, it is worth talking about because it's a very sad one. Ẹ ṣé gan ni Ìyá wa Nikki, for the fact that ìyá wa brother wa Joseph Adeleke ìyá tó sọ̀rọ̀ tán yẹn wọ́n ní in fact this woman is making a lot of points, and I think a lot of people might be thinking platform tèmi tún ṣe wá di pé ọ̀rọ̀ Tinubu la gbé dání, because I am logical. I have lived there for many years. Wọ́n náà wọ́n fẹ́ kí Starmer mọ́ and the born àti di prime minister wà láàárọ̀ yìí bye. So a lè wá torí pé a fẹ́ campaign fún Yorùbá nation ká wá díjú wa tán pátápátá against President Tinubu pẹ̀lú gbogbo ìgbésẹ̀. Ṣé mọ̀ pé as at last year kó tó di pa Alájà kú, a sì wà ní Benin Republic, olóyè wa dẹni tó wà ní Ìbàdàn, ó dẹni tí gbogbo wa ń rí, a ní ó dáa máa lọ Kwara, àwọn sí ìyá wa David ní sọ fún lóyè kó wà careful, you know. Ṣé ìgbà tó wà ní Benin ló máa ṣe gbogbo yẹn? So you can see that there has been a lot of changes within the last 6 months. 6 months ni olóyè ti padà sí Nàìjíríà officially. Gbogbo tá à ń lọ tá à ń wọlé tá à ń jáde yẹn, a lè máa sọ gbogbo ẹ̀ fún yín ni. Ìyẹn mo ṣe ní ẹ gbọ́dọ̀ kàwé mi lọ́jọ́ iwájú. We cannot be just coming and àti sọ the content nìyẹn. Olóyè ò dẹ̀ ṣe content. Gbogbo tá à ń wọlé tá à ń jáde yẹn, a kàn ń fi ikọ̀ wọlé ni. Ikọ̀ la fi ń wọlé. But now we are back home officially. Èmi àtolóyè ti sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí. Mo ti pè wọ́n lórí matter kan tó serious kan tọ́dẹ̀ ti sọ pé Ọlọ́run máa bá wa yanjú ẹ̀, and that's what they call leadership. Àwọn bàbá wa Olúgbọ́n pé President Tinubu pé wo Ìgbòho ọmọ tó lé ní ẹ jẹ́ kó máa padà bọ̀ nílé. Ó set up ìró ẹkùn nísìn 80,000 people náà àwọn volunteer ara wọn. Do you know what it means to volunteer yourself? So mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ volunteers wa, ọba Elédùmarè ò ní fi wá sílẹ̀. Now mo fẹ́ torí mo fẹ́ kí program yẹn kó pẹ́ náà púpọ̀. A ti wà ní almost how many hours láti ṣe, mo mọ̀ pé a ti ṣe quite a lot at the moment, but mo fẹ́ kó ju 2 hours lọ. Mo rẹ̀ fi ń test the software, mo ti tójọ́ mẹ́ta tí mo ti lò. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́rin brother mi tó fi kí Ìgbòho kọ́nà foríjì Alájà. Gbogbo alájọ wà ní Lagos State Union Party ní Broadwater Farm ní I believe 2 years ago. Ẹ jẹ́ ká gbọ́ orin yẹn. Ọmọ Oòduà. Ọ̀gá Fúlàní. Ọ̀gá Fúlàní. Ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ìlú mìíràn. Ẹni bá bíbí ọmọ ẹgbẹ́ yẹn ní orúkọ rẹ̀. Láìṣẹ́ láìrò wọ́n bíbí o. Láìṣẹ́ láìrò wọ́n bíbí o. Ọmọ Oòduà. Ọ̀gá Fúlàní. Ọ̀gá Fúlàní. Ọ̀gá Fúlàní. Ọlọ́run foríjì Alájà. Ìyá mẹ́tò ìyá mẹ́tò ni màmá tó bí mi. Ó mẹ́tò event committee organizer. Ọlọ́run bá foríjì. Mo kí gbogbo àwọn àrò mẹ́ta, Alájà Queen Ara, Kentos àti Tóyìn Ọláoyè àti secretary ní Paris àti gbogbo wọn. Mo kí ẹgbẹ́ ìfẹ́ lódò, mo kí gbogbo ẹgbẹ́ pátápátá. Now bẹ́ẹ̀ àwọn ìyá mẹ́tò ni ìyá Alájà, ìyá mẹ́tò ni òun ló wà lẹ́yìn ìyá mẹ́tò ni. Ó tó gbogbo ètò yẹn tó fi kú ni. Bó ṣe ṣe títí pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ nílé, bẹ́ẹ̀ náà ló ṣe ṣe ní UK, kò bàjẹ́ rárá. Mo kí gbogbo àwọn Muslim Association of Nigeria tó dúró lẹ́yìn ikú Alájà. Mo kí gbogbo ẹ̀yin Christians tẹ́ dúró. Mo kí gbogbo wa. Bàbá mi Clef Folex, àwọn tẹ̀ tí wá bínú tó pátápátá báyìí, wọ́n ní Tinubu for life president. Àwọn tí wá bínú tó irọ́ ìyá mi ò ṣe Ìjẹ̀bú woman o, Lagos woman ni o. Bàbá mi ni Ìjẹ̀bú. Ọmọ Lagosian ìyá tó bí mi. Àwọn ọmọ Igbo wa náà àwọn fẹ́ gbalé. Bẹ́ẹ̀ ni ìyá mẹ́tò ni ìyá tó bí mi. Ìlà ẹlẹ́lẹ́ ìlà tá a fi ṣe Lagos State Union ẹlẹ́lẹ́. Kọ́lọ́run foríjì gbogbo wọn. Àwọn tó ti kú wá ti máa ṣe fàájì lọ́hùn báyìí nísìn. Àbí kí lọ́tẹ̀ máa jẹ lọ́hùn? Ṣákàrà lọ́wọ́ máa jẹ ní àbí dùndú. Pẹ̀lú ata tó da. Now
mo ní mo láwọn kankan tí mo fẹ́ fi wọ̀n wá mo ń bọ̀ mo ti dáṣẹ́ mẹ́yẹ bọ̀ lápò náà ní pẹ́ púpọ̀ náà bọ̀ kákọ̀ fi test software yìí tí ó ti tójọ́ mẹ́ta tí mo ti really gbádùn ẹ̀ báyìí especially I always make use of the phone for broadcast but tó yẹ ká máa lo software ni now màá lọ sórí orí X mi tó ń pè ní Twitter ó láwọn kankan tí mo bá pàdé tínú mi dùn pé yes tọmọ Yorùbá bá ń bínú sí Tinubu àwọn ọmọ Ìgbò kan ti wá yarí pé Gbangbala and Ajani family are one in Lagos Island bẹ́ẹ̀ ni mo ti bá grandma sọ̀rọ̀ lálẹ́ màmá dáadáa alájà àgbà mo kí alájà white náà gbogbo ni mo kí alájà Adéyẹyẹ ni a jọ lọ gbé lẹ́tà lọ sí Downing Street so mo kí wọn now mo fẹ́ lọ sórí Twitter mi torí mo ti retweet gbogbo àwọn nǹkan tí mo fẹ́ fi wọ̀n wá yẹn mo kí gbogbo àwọn tó wà lórí Twitter space bó ṣe ń lọ náà ni àfihàn wáyé please share and love and like because it goes a long way with helping us mo kí gbogbo àwọn staff wa they are working round the clock mo fẹ́ fi fídíò ìwọ̀n wá yes a lè má ní time ní the first real tenure of Tinubu to do what we are doing right now but àwọn nǹkan tá a bá rí wọn náà fẹ́ reconstruct Lagos Ìbàdàn expressway kọ́ lo ṣe pavement àbí kinní kan yes ó máa create traffic mo gbọ́ brother mi bàbá àṣà pé kí ló tún ṣe títì yẹn gbogbo ohun tí President Tinubu bá lè ṣe láti fi jẹ́ kí ilẹ̀ Yorùbá because tá a bá wo corridor yẹn àwọn kan máa ti ń jó ní bíbá ikẹ̀ Joseph Adeleke ẹ̀yìn ò fẹ́ gbọ́rin báyìí ti bẹ̀rẹ̀ jó ni kí ló lè tó yẹn mo kí gbogbo alẹ́ nǹkan sí kò ní bàjẹ́ fún àníṣe lásán ṣé mọ̀ pé gbogbo tó bá gbà láti fi ṣe highway wa wá àti President Tinubu wà níbẹ̀ nísìn ká má jẹ́ kó sọ pé náà bàbá wa ti send owó yẹn bàbá wa tó promise tó pé lẹ́ǹkan mo ti rí owó yẹn so èmi náà lálẹ́ a máa san gbèsè tí a jẹ ìyá wa Davis náà ti náà máa send kankan ẹni tó bá dẹ̀ tó wá send á jẹ́ pé ẹ fi ràn iléeṣẹ́ lọ́wọ́ náà nìyẹn mo kí gbogbo alẹ́ nǹkan sí tó bá dẹ̀ pé pounds náà lè fi fún wa ní bíbá àgbà pẹ̀lú ìdùnnú àtayọ̀ now mo ní mo ti ráwọn kankan tí mo fẹ́ mú wá fún wa mo ti ráwọn kankan tí mo fẹ́ fi wọ̀n wá Nàìjíríà gbogbo ala mọ̀ pé àbùkù ti kàn lára kò ń ṣe President Tinubu ló gbé àbùkù wá sí Nàìjíríà nígbà tí Buhari wà níbẹ̀ Buhari ó ṣe débi pé President Tinubu gan bẹ́ẹ̀ ni gbogbo tí kódà mo expect pé Fourth Mainland Bridge anything tó bá possible láti fix especially the rail network mo fẹ́ kó túbọ̀ expanded kó máa gbé wa láti Èkó wọnú Èkìtì kó máa gbé wa lọ sí because ìyẹn ló máa open up corridor of businesses tó gbogbo a máa lè ṣe because we need more factories fix anything fixable bẹ́ẹ̀ ni because ṣé a fẹ́ jókòó pé gbogbo àwa náà tá à ń sọ ipa wà lábúròdì nísìn bó jẹ́ nǹkan kékèké náà ni kódà mo lè máa sọ pé dáa mo fẹ́ máa lọ ta phone accessories l'Ondo State torí àwọn ẹ̀yà kejì yẹn àwọn ti dominate gbogbo market everywhere wọ́n dominate everywhere and this is time we need to make sure that we create a lot of different factories different things whether it's a small scale mo rí bọ̀bọ̀ kan wọ́n ní TikTok and influencer ni ó ti dá factory tó ti ń ṣe popcorn tó ti ń ṣe this and that need láti ṣe something big but tá a bá ní corridor tí rail network ń ṣiṣẹ́ dáadáa road network ṣiṣẹ́ dáadáa àìkúkú tí kúrò ní Nàìjíríà ṣé torí pé àìtí kúrò ní Nàìjíríà ti kí GDEX bẹ́ẹ̀ ni mo rí báyìí inú mi dùn wọ́n ní ó ní TikTok tó ní good followership and all that it's doing very well and we need stable electricity so gbogbo àwọn governors wa gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí think of putting a structure quickly private sector lè máa invite wa ní èrè ń kówó jẹ tẹ reduce ẹ̀ díẹ̀ ẹ jẹ́ káràlú náà tẹ gbádùn fún the next 4 years President Tinubu káwọn èèyàn máa sọ pé àárín kankan jẹ but ẹ jẹ́ ká gbọ́n tí mo pàdé lórí social media space mo ní bíbáyìí náà ní international platform yìí ẹ jẹ́ àgbọ́n tí arábìnrin yìí sọ. 3 years ago Nigerians were shouting I shouted too. Dollar is rising. Fuel subsidy is gone. Inflation is biting. Exchange rate is not smiling. Businesses are struggling. And we all asked the same question. Why would any government do this?
Well, 3 years later or 3 years after, the evidence has started speaking. Okay. Nigeria has just overtaken South Korea to become the best performing stock market in the world in dollar terms this year. Okay. Hear this, not in Africa, in the world. Tá bá gbọ́ tóun tó ń sọ̀rọ̀ yìí, a rí pé kò ń ṣọmọ Yorùbá àbí ẹ̀yà ilẹ̀ Igbo lọ́hùn ni ẹ̀wọ̀n tó lọ gbé jáde mo kàn bá pàdé lórí social media space ni o ẹ jẹ́ ká gbọ́. And you know why? It's because investors ẹni tó ń sọ̀rọ̀ yìí lélẹ̀ have started èyí tẹ́ wà seeing lórí something TikTok lè má rí dáadáa torí background mi. years ago. Okay. More predictable foreign exchange rules, Okay. better foreign exchange liquidity. ṣe rántí pé nígbà tí Buhari wà níbẹ̀ forex wa ó kódà mo fẹ́ léde bí ẹ lání kankan nínú ẹ̀mọ́ torí wọ́n kò jẹ tán ni bam òun àti Màlàmí olórí burúkú Màlàmí olè Màlàmí oníjìbìtì àti Emefiele tó fowó CBN ṣe rántí pé Emefiele náà ó fẹ́ ṣe president ẹ̀mọ̀pá rántí abẹ̀rẹ̀ sí ní campaign vehicle Emefiele tó lọ kó síbì kan tó ti brand ẹ̀ pa ṣé mọ̀ pé branding yẹn lásán do you know how much it will have cost us ó fowó CBN ó fi ń jẹ mọ̀ìmọ̀ì wọ́n ní I am from Ondo State I believe my governor can do better ṣẹ́rí gbogbo yẹn ẹ jẹ́ kí election tán àǹtí àwa fèsì àwọn governors àkànṣe bíi ti já o development gbọ́dọ̀ tètè wà gbogbo nǹkan gbọ́dọ̀ ṣiṣẹ́ Emefiele looted the central bank dry ẹjẹ́ agbọ́n tí ìyá ìsọ̀ lẹ́ẹ̀kan sí tán mo kí gbogbo ẹ̀yin èèyàn wa Empire mo kí gbogbo wọn ní fact Buhari regime set back Nigeria economy let's be sincere to us ẹ mọ̀ pé àwọn Yorùbá àwọn sentiment especially torí àtẹ̀fẹ́ kúrò ní Nàìjíríà àtẹ̀fẹ́ gbọ́n kankan mọ́ which is understandable but a gbọ́dọ̀ wà logical a dẹ̀ gbọ́dọ̀ lo common sense wa gbóhùn sókè sísítà mi tó ń sọ̀rọ̀ yìí. And greater confidence that Nigeria money can now move in and out of Nigeria. ẹ máa gbọ́ o. So eventually, difficult reforms have started to produce measurable signals. mo kí gbogbo ẹ̀yin ọmọ Ondo And State. before you come and ask me, but how does this affect the common man? ẹ mọ̀ pé normal ti ta máa ń béèrè nìyẹn ẹ gbogbo ilé tó wá ń sọ nísìn how does it affect common man tẹ́bí ń pa tí yà ń jẹ ṣòro púpọ̀ nìkan nìyà ń jẹ ni. mo ní family nílé tán need the help tó pọ̀ gbogbo tí omi táàfù yẹn tá à ń fi wọ̀nyí yẹn nísìn ìgbìyànjú kan ni ṣé wọ́n mọ̀ ẹ jẹ́ kí n sọ kankan fún ẹ̀yin èèyàn wa ṣé mọ̀ pé àwọn èèyàn fi ṣiṣẹ́ Nàìjíríà ẹ má bínú pé mo tún pause mo tẹ ìráyè sọ èyí láti many months ṣé mọ̀ pé sísítà mi omi táàfù yẹn tó ń ránṣọ yẹn táwọn kan bá dé tán fi kọ́ṣẹ́ tán fi ránṣọ after 3 days wọ́n ní padà wá mọ́ ìyá staff ń jẹ́ burúkú báyìí ó need the staff àánú mi máa ń ṣe ni tabarẹ́ni tó fẹ́ kọ́ṣẹ́ tó fẹ́ ṣiṣẹ́ tailor tó dẹ̀ wà ní side àlímọ̀ṣọ́ pè mí lálẹ́ yìí wàá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ la wọ́n ò fẹ́ ṣiṣẹ́ wọ́n fẹ́ jókòó sórí TikTok wọ́n wọ́wọ́ TikTok gbogbo TikTok mi nísìn £5 péré ló wà níbẹ̀ ní balance wọ́n wọ́wọ́ TikTok wọ́n wọ́wọ́ kọ́ ṣọ́yàn sílẹ̀ kọ́ ṣìdí sílẹ̀ òṣì àti ìranù tó fẹ́ máa ṣe nìyẹn wọ́n wá ní president Tinubu òṣìṣẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí láti last year bó ṣe ó máa ń struggle láti wá staff gbogbo àṣà láti rí aṣọ tí mò ń wọ̀ àti tó lóye wọ̀ òun ló ń rán aṣọ yẹn but ó ń jìyà staff tó bí pé mo rí wẹ̀rì wàá dẹ̀ máa sọ fún yín pé àwọn oníṣẹ́ bẹ́ẹ̀mi bá jẹ́ pé mo mọṣẹ́ tailor ṣe ní London yìí mo ní lọ wọ́n kankan ṣe ju iṣẹ́ tailor yẹn lọ màá ní machine nílé tí máa ránṣọ bí mo tẹ̀ lọ gba ọ̀rẹ́ mọ́mì mi kan ní side ibi ká tó dé Shoreditch inú ilé lọ ti máa ránṣọ yẹn even at her old age wọ́n sì máa ránṣọ tó máa sáré bá wa rán tá bá ní emergency àwọn wọ́n ti ní kí n máa ṣépè ní wicked Yorùbá people wọ́n fi ṣiṣẹ́ wọ́n fi máa jalè wọ́n wẹ́n tó máa dó wọn ẹ má bínú fún ọ̀rọ̀ tí mò ń sọ wọ́n wá àwọn ọkùnrin yahoo tó máa dó wọn tó máa fún wọn lówó ọ̀fẹ́ wọ́n fi ṣiṣẹ́ wọ́n lè ti gbà wípé opportunity ní lọ dé fún wọn kọ́dá Amẹ́ríkà iṣẹ́ tó bá ti kọ́ ẹ̀ ló máa fi jẹun náà tí bá jẹ́ pé mo mọ orún gẹ̀ ni màá sì máa rówó nílùú iná
ó máa ń títí dalẹ́ ó ń struggle ẹ wá wo gbogbo káràkátà tá à ń post yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ mọ̀ pé àkín post gbogbo yẹn tẹ́lẹ̀ mọ́ pápá ẹbí mi mo ní platform mi I have the platform so ká bá wọn fi support wọn ká fi polówó fún wọn ìyẹn ló dípà bẹ̀rẹ̀ sí ń polówó gbogbo wọ́n ń ta hanga wọ́n ń ta aṣọ wọ́n ń ránṣọ wọ́n ń ṣe this àwọn ń gbìyànjú ìwà wá jókòó láàárọ̀ wà wá máa wá Sister Nikki ẹ bá mi send 20,000 naira lọ ṣiṣẹ́ kan fún ẹ lówó kí wọn náà tẹ̀ ní after lè wà kó wá lè set up tiẹ̀ fún rẹ imagine if we have many tailors a máa ránṣọ ọmọ school a máa ránṣọ this àwọn sẹ̀lẹ̀ fẹ́ ránṣọ ojoojúmọ́ làwọn sẹ̀lẹ̀ náà ránṣọ àwọn kérúbù máa ránṣọ mùsùlùmí máa ránṣọ oníṣẹ̀ṣe máa ránṣọ aṣọ débi pé yes ebi ń pa wá lóòótọ́ but wọ́n sì ń ṣe party Nàìjíríà àìmọye àǹkárá tó ti dá tó máa wọ̀ ní wíkẹ́ndì bọ̀tọ̀ ọ̀fẹ́ ṣiṣẹ́ wọ́n fẹ́ jẹ́kọ̀ọ́ sórí TikTok wọ́n fẹ́ ṣí ọyàn sílẹ̀ àti ìdí sílẹ̀ especially àwọn obìnrin yẹn àtẹ̀tìmọ̀ fún àwọn ọkùnrin àwọn yẹn lazy bagger bí àṣà mọ̀ sí mi kọ́ lọ́n fọ́ọ̀rùn kí á ní their lazy baggers so wọ́n máa wá brother kan tó bá ti rí ẹ online wọ́n wá send message ṣe yes ẹ wo brother wa ṣe yí bòdì look at how he started ibi kan dẹ̀nìyàn má ti bẹ̀rẹ̀ tí Ọlọ́run máa wá fi àlùbáríkà sí tí gọ́ọ̀mẹ̀ntì náà máa wá ṣe pé ó da ní tó ń ṣe yẹn but irọ́ akànfẹ́ condemn torí àwa gbé Yorùbá nation dání àbí ẹ jẹ́ kí n rewind video torí pé a ti sọ̀rọ̀ àní gbọ́ dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́ ẹ jẹ́ ká tún gbọ́ láti beginning. 3 years ago. Okay. Nigerians were shouting. Okay. I mean, I shouted too. Ṣẹ̀gbọ́. I shouted too. Rising. Okay. Fuel subsidy is gone, oh. Mm-hmm. Inflation is biting. Okay. Exchange rate is not smiling, oh. Okay. Businesses are struggling. Okay. And we all asked the same question. Okay. Why would any government do this? Okay. Well, 3 years later or 3 years after, okay, the evidence has started speaking. Nigeria has just overtaken South Korea okay, to become the best performing stock market in the world okay, in dollar terms this year. Mo kí Alájà Queen Ara ẹ káàbọ̀ mà. Hear this, oh. Àdẹ̀kú ètò. Not in Africa. Okay. In the world. Okay. And you know why? Mm-hmm. It's because investors mm-hmm. have started seeing something they mm-hmm. couldn't see 3 years ago. Okay. More predictable foreign exchange rules. Okay. Better foreign exchange. Wọ́n ní ẹni tó ń sọ̀rọ̀ yìí ìjú ni èmi ò tẹ̀ ẹ̀ dáàmú mo kàn pa pàdé ni mo kí Alájà Queen Ara rẹ̀ ṣe wọn jọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín kò ní tán níbẹ̀ mo dẹ̀ kí gbogbo àwọn ẹgbẹ́ ìfẹ́ lódù kúlíkúlí kan wà tí Alájà náà máa ń láìkì báyìí Alájà Queen àwọn mọ̀ pa ọ̀rọ̀ kúlíkúlí yẹn àwọn èèyàn wa tó wà ní ẹ̀ ń dúró fún big money ẹ má lọ wá ní tẹ́ máa ṣe ní kéékèèké oríṣiríṣi kúlíkúlí Alájà náà Queen Ara àwọn tó dà pé inú kíni tí wọ́n máa ń wà eléyìí nísìnyí mọ̀ ní mọ̀ ẹni tó ṣe léyìí so mo tẹ̀ ní fẹ́ fi brand yẹn wọ̀nyí torí àwọn ẹni tó ṣe wọ̀ dẹ̀ sanwó fún mi ẹ rí pé kúlíkúlí ni mélòó ló wà níbí báyìí nísìn nígbà tí mo ń bọ̀ làwọn kan kọ̀ rà fún mi pé nígbà tí mo lọ láìpẹ́ ìṣẹ̀rí kúlíkúlí ni Alájà Queen Ara náà máa ń gbé kúlíkúlí wá so that means pé I need the more people tó máa ṣe kúlíkúlí but nígbà tí ìyàwó Rẹ̀mí Tinubu ní kọ́ lọ́ máa dín àkàrà wọ́n ní àwọn dín àkàrà àwọn ọmọ àlè ẹ má bínú pé mo ti ní mo fi ṣe pé mo tún ti sọ̀rọ̀ èdè ẹ má bínú sí mi lazy baggers bí agbọ́n tí ìyá yìí sọ́dọ̀. And greater confidence that Nigeria money can now move in and out of Nigeria. So eventually difficult reforms have started to produce measurable signals. And before you come and ask me, but how does this affect the common man? I will answer you. You see these one is she's an Igbo supporting Aṣíwájú. Èmi ò bá wàláì mo ṣe bá pàdé lẹ́yìn ogún orírí. They arrive your country carrying capital. And capital opens factories. Ṣé rí capital open factories tó sọ yẹn? Tí àwọn ọba tẹ̀ lówó ńlá, all we need to do is pray for a better Alájà ní Koiki owó tó lọ tó ń gbágbá ètò tó bẹ̀rẹ̀ lálẹ́ yìí. What we should think about is more factories in Ondo State will give more jobs to our youth. Má sọ pé o lè ṣiṣẹ́ night o gbọ́dọ̀ ṣiṣẹ́ night o máa ṣiṣẹ́ day gan 12 hours làwọn kan ṣe nílùú yìí àwọn kan ṣe
10 hours àwọn kan ṣe 8 hours shift job wà. But if we have factories in Ekiti State, it will bring more jobs. Analysis yẹn ló ń try láti ṣàlàyé nígbà pé ìwọ kọ́ ló máa gbé capital wá, ibo ni wọ́n ti fẹ́ rí $10 billion. Àwọn company ló máa gbé $10 billion wá torí pé wọ́n ti rí pé stability wà pẹ̀lú ìjọba Nàìjíríà, kò ń ṣe ti Buhari tó kówó jẹ. Wàá gbówó gidi wá, owó ńláńláńlá. Kí ló máa fowó yẹn ṣe? Wàá kọ́kọ́ lọ wá ilẹ̀, wàá gbé factory síbẹ̀, bóyá pọ̀pọ̀ lọ́ fi máa gé ni, bóyá mango juice lọ́ fi máa ṣe ni. Bí kan ṣe ń wọ́ọ̀kì ni bẹ́ẹ̀ ni alájà window ni tí wọ́n bá ti ṣí window atẹ́gùn dẹ́ gbọ́dọ̀ wọlé. Tó bá ti rí iná báyìí lọ́mọ máa wọlé, ẹyọ kan dẹ̀ sí ni bó ṣe ti ń káàkiri ó ti yọ mí lẹ́nu látẹ̀kan ó wá tó wá bá mi ń bíbà. Àbúrò mòye yín nísìnyẹn má bínú èèyàn wa. So kò ń ṣe pé wọ́n ló máa lọ wá $1 million tí ẹni pé kí factory wà ní Ọ̀ṣun state kí wọ́n dẹ̀ kọ́ employer bó jẹ́ plastic ló fi máa ṣe ni, bó jẹ́ ó fi máa dídùn dùn ni tó fi máa package ẹ̀ wá sí abroad, bóyá ó fi máa ṣe this ó fi máa ṣe that. But nítorí pé àwọn èèyàn fẹ́ something like that, fast money là ń fẹ́, àbí owó gbìn kò kọ̀ rí £10,000 gbìn, àbí kò rí $10,000 owó yahoo yahoo, gbogbo ilẹ̀ Amẹ́ríkà máa padà gbé. Wọ́n pe bàbá kan ní kinní kan ní Ghana, ó máa ń gun mọ́tò tó ń ṣe yàtọ̀mọ̀ tó ń ṣe ó ti wà lamẹ́ríkà báyìí nísìnyí, wọ́n ti lọ gbé ní Ghana. Ètò ẹ bá rántí orúkọ ẹ bá mi sọ sórí comment section. So gbogbo wọn tó ṣe rò pé crime yẹn tó ń ṣe yẹn Amẹ́ríkà ò rí ẹ, wọ́n ò tí ì ráyè tiẹ̀ ni, wọ́n ń bọ̀ wá gbé ẹ. Wọ́n ní iṣẹ́ lóògùn iṣẹ́ lọmọ Yorùbá máa ń ṣe, a kì í jalè. Nísìnyí ni gbogbo wa fi máa jalè láti máa tọwọ́ bọ oríṣiríṣi pẹ̀lú àwọn politicians náà tó ń corrupt, and this is why a máa fọ gbogbo ẹ̀ mọ́ ká tó kúrò níbi táwa. Gbóhùn sókè, wọ́n ní ìjú ló ń sọ̀rọ̀, wọ́n ní bàbá sọ̀pọ́tà Tinubu ni. Èmi ò bá pàdé rí, mo ṣe bá pàdé lé nínú. Ní tí bèbí yìí sọ yìí ọ̀rọ̀ gidi ni. Bá ń gbóhùn sókè sísítà mi. Capital opens industries. Okay. Capital expands businesses. Tó ń gbọ́. Capital finances companies. Tó ń gbọ́. And companies hire people. Bí ògbóyìnbó tó ń sọ jẹ́ kémi bẹ́ẹ̀ break it down. Company, ilé iṣẹ́ ló ń pè ní company, company. Company ilé iṣẹ́ tó ń ṣe Bonvita. Nígbà yẹn la tún máa wá ní àwọn kan tó máa jà fún yín pé wọ́n gbọ́dọ̀ san owó maternity tó bá lọ bímọ, wọ́n gbọ́dọ̀ san owó this, wọ́n gbọ́dọ̀ san owó that. Wọ́n ní she is Beladin Iju Ezeofo. Eléyìí wá ń endorse Tinubu. Àwọn ọmọ Yorùbá máa nítorí ní táwa fẹ́ ká wá condemn àwa logical mọ́ nìyẹn. Àwa logical mọ́ nìyẹn. Ẹni tó ń béèrè pé what next after 8 years, ẹ jẹ́ ká tẹ̀sí wọnú 2027, 8 years is still 2031. What next yẹn kó tó next yẹn nǹkan á ti ṣẹlẹ̀ ní dáadáa sílẹ̀ Yorùbá. So torí pé what next yẹn nísìnyí ká fi Tinubu sílẹ̀ kí náà ti yí mọ́lẹ̀ ká ti kú padà wọlé, Àtíkù tó ti nurse ambition ẹ̀ láti 1992, àbí Peter Obi tó náà máa ṣe Nigeria election tó lọ sign pẹ̀lú àwọn north fáwọn máa ṣọdún kan, after 4 years òun á dá padà sí north, by that time òun máa fix Nigeria. Ṣé Nigeria ṣe fix in 1 year? Gbóhùn sókè, wọ́n ní ìjù sísá wa, gbóhùn sókè, ń gbọ́ ẹ gbádùn ẹ. So jobs or job creation is how investment is introduced to the ordinary citizen. Ní mọ ilé yìí TikTok lọ́jọ́ kò sí. That's why serious economies compete for investment. Kí lẹ rò pé gbogbo à ń gba lẹ́tà tí bá send lẹ́tà ní alẹ́ lálọ́ nísìn alájà wàá rí gbà ní ọ̀la, àwọn àrígbà níjọ́ Wednesday, àwọn èèyàn ló move ẹ̀ trailer bá move ẹ̀ láti bíbà á gbé lọ sí depot. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí nísìn ní aago 10 àbọ̀ báyìí nísìn níbì kan lọ́nà Islington ó ní káàkiri depot post office kan wà níbẹ̀ táwọn kan ṣiṣẹ́ night tó ń sort lẹ́tà tó bá máa fi di àárọ̀ báyìí àwọn tó ń sùn lálẹ́ yìí àwọn èèyàn tún jí, àwọn ẹ̀rọ máa lọ deliver lẹ́tà. Kí ló dé mo kí ẹ rí Rugi Giant brother mo tó jọ mẹ́ta, kí ló dé táwa náà lè ní postal service pé mo fẹ́ fi lẹ́tà ránṣẹ́ láti Ìbàdàn kó dẹ̀ bá mi lọ sọ́dọ̀ ilé bàá mi níjẹ̀bú Òde.
títí tí bá da kọ́ ló máa lè débẹ̀. Gbóhùn sókè. Not because investment is the destination. Okay, mo ti lójú korúkọ ẹ̀ nísìnyí. But Bẹ́láńdé investment Ìjú. Okay. is the beginning. Investment is the beginning. Now, here's the part that really concerns me. Bẹ́ẹ̀ni, ó yẹ ká ní kí President Tinubu kó revamp àbóyìnbó mo fẹ́ sọ, but we might probably need private sector now. Ṣé mọ̀ pé anything private òun ló máa run dáadáa because tó bá ti di government wọ́n máa kówó jẹ ní ìgbà yẹn lẹ́nìkan máa lọ ṣí tíkẹ́ẹ̀tì tiẹ̀ nígbà tó bá ní o fẹ́ lọ post nísìn á fún ẹ ní machine mi tó máa fi gbowó jáde anything oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn. À ní gọ́ọ̀mẹ̀ntì nìkan àwa náà ìyàn dáadáa ni wá tó bá ní kò sanwó sí bíbá á ní òṣìṣẹ́ sí bíbá iná. So we will need a private sector. Tí ìrù ẹkùn bá ń ṣiṣẹ́ dáadáa nísìn irú àwa lè set up transportation business pé kó máa ná Ìbàdàn lọ sí Kwara tí mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ìrù ẹkùn wà lójú títì pẹ̀lú àwọn ọlọ́pàá àti sójà tí wọ́n dẹ̀ ní compromise tíṣẹ́ máa lọ tó máa bọ̀ ṣé nísìnyí yẹn máa lọ ṣe yẹn tí gbogbo nǹkan tí security ò sí ẹ mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ rí transportation business is a very good business. A lot of businesses wà tí olúkálukú wa lè ṣe níwọ̀nba díẹ̀ kò dìgbà tó bá di Dangote torí a mọ̀ pé Dangote wọ́n fọ́ǹdẹ̀ ni ìjọba ló fọ́ǹdẹ̀ àwọn Fúlàní. So gbogbo wa lè ṣe díẹ̀ ní agbègbè wa tí iná bá ti lè dúró tó stable kò sí reason tá a lè ṣe díẹ̀. While the rest of the world is repositioning for Nigeria, okay. What exactly are you repositioning for? Wọ́n jókòó sórí TikTok sísá mi tí orí TikTok làwa wà. Bẹ́ẹ̀ni they prefer to beg than work. Ṣé tẹ̀ wá rí begging yẹn ó ti bà wọ́n jẹ́ kọ́ má ti wá rí ẹ online báyìí tó bá ti rí pé o wà lórí WhatsApp tó rí fìrí ẹ lórí online báyìí message máa wá ní pam. Àṣà àwọn tó ní medical problem tó lè ṣiṣẹ́ bí ẹni tó ń sísá wa tó wà bedridden a lè expect irú ẹni yẹn nísìn iṣẹ́ ló fẹ́ ṣe àwọn yẹn need the support government ni wọ́n dẹ̀ ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ náwó sáwọn but a ṣe ń sọ fún bàbá wa Ṣèyí Mákindé ẹ bá wa lọ gbé ọmọ yẹn níbi tó wà láti ṣètọ́jú fún à ń bẹ first lady governor state Ọ̀yọ́ state ẹ bá wa lọ ṣe tó yẹ kẹ́ ṣe mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i wọ́n ní Nigerian Postal Service admin imagine Ghanaian are sending goods through post to Canada easily yàtọ̀ sáwọn logistics kékèké bíi táwọn alájà olúkálukú tó ń lò but internally it is not working but èyí tó ń gbé ẹrù wá sí abroad ó dà pé àwọn èèyàn ti rí i pé volume ni owó wà ń bẹ̀ so wọ́n ti ń ṣe dáadáa wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò lè gbé nǹkan tó jẹ́ ti right síbẹ̀ so àdúpẹ́ fọlọ́run so àti gbọ́n tí sísá wa ìṣe. Okay. Somebody else is preparing for the next job. Okay. The next investment. Okay. The next contract. Okay. The next opportunity. Contract táwọn èèyàn fẹ́ ni tí Tinubu máa fún yàn wọ́n wá contract tí Ṣèyí Mákindé máa fún wọn wọ́n wá contract tí Sanwó-Olú máa fún wọn instead of us to start small ní díẹ̀ o fẹ́ ra Range Rover o fẹ́ máa gun Lexus o fẹ́ gun Toyota Camry. Yes, we should have strong ambition but you must also start small. So mo kí gbogbo alẹ́ nǹkan sí a dẹ̀ ti lo ọ̀pọ̀lọpọ̀ hours there so ẹ jẹ́ ká tún lọ wo ilé tí mo tún bá pàdé ẹja gbọ́ ilé mo tún bá ilé náà bá pàdé àwọn èèyàn gidi náà máa ń èmi rò pé àwọn Yorùbá náà ń condemn Tinubu àwọn kan wà tó dúró tì í rẹpẹtẹ pé lẹ́yìn ò bá nífẹ̀ẹ́ ó dà pé Igbo náà lélẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ ẹja gbọ́n tó fẹ́ sọ̀rọ̀. Say they pay me to campaign for Tinubu make una lis ten to this person wey dey talk and most of una wey be Igbos wey hate Tinubu na una brothers dey talk so. ṣe gbọ́ ṣe rí i pé wọ́n lọ ń wo gbogbo àwọn oríṣiríṣi ó dà màá mú wá báyìí èèyàn wa ẹ jẹ́ ká tẹ̀ síwájú ká gbọ́n tí arábìnrin náà fẹ́ sọ. Listen. Nigerians, if these three people were the ones that are going to bínú orí background mi kò ní jẹ́ kẹ́lẹ́ rí èyí tí mo fẹ́ fi three hàn. major contenders, others can join over. Ẹ But jẹ́ ká these gbọ́n tẹ́lẹ̀ ìfẹ́ three, sọ. as three major contenders, then I don't have a choice. I will vote Tinubu. I have always said that for me. Ó ní láàárín àwọn mẹ́ta tó máa contest
Àtíkù Tinubu àti Peter Obi ìtọ́ba ní kóun mú ta lòun máa mú òun ló fẹ́ sọ̀rọ̀ lé lórí. At this time that Fulani people are unaliving and trying to take over Nigeria, we cannot have a Fulani president. Ṣègbọ́n tó sọ bẹ́ẹ̀ pé kò ń ṣe lásìkò tí àwọn Fúlàní tó para wọn àwọn tiwa ló ń jí gbé ó kọ́kọ́ lò yẹn as number one yardstick yẹn fún Àtíkù. Possible. It's virtually impossible. That is a sellout. We can't do that. Okay. If you vote this man, I'm not trying to campaign against you, but any Nigerian who decide to vote Atiku at this time, you are voting at your own detriment. You are just digging your own grave by yourself. Okay. Then let's come to Obi. Peter Obi is ẹ̀gbọ́n kan tó fẹ́ sọ nípa Peter Obi ìyàwó ní kíni we can never have Fulani president ever again. I totally agree. Ẹ̀jẹ̀ àgbọn tó fẹ́ sọ lórí ti Peter Obi. You will reel out all these calculations. That is at the end of the day. By the time he does all the mathematics, at the end of the day, the answer is going to be wrong. Okay. He will calculate land mass and everything. He will talk about other countries' population and he will give wrong figure. Okay. That is not a good quality of a leader. You must be certain of what you want to say as a leader. Secondly, this interview is the deal breaker for me. He was asked, how are you going to deal with insecurity in this country? From his response, he will gallivant around that question. You ask him, he doesn't have a blueprint. He doesn't have anything that he wants. He doesn't know how to do it. He's a confused person. Confused person. In this interview, he said he can do it in 6 months because he has done it in Anambra. I sat back to listen to how are you going to do it in 6 months? The first thing he said is that he's going to tour Nigerian states in 2 years. He will tour within 2 years. He will tour every state in Nigeria. Then the man said, "Of what use is this tour going to be to Nigerians?" He said he would have listened to all the elders of each state. Then he will now use that to provide. Evangelist Stephen, ẹ ń béèrè pé does Tinubu have blueprint? Tẹ́ bá ti ṣí Bible, kẹ́ni kọ́lọ̀ ń béèrè lọ́wọ́ President Tinubu pé blueprint yẹn níbo ló wà? So gbogbo ohun tí President Tinubu ti ń ṣe títí di wákàtí tí rí blueprint ńbẹ bẹ ṣe ń béèrè blueprint nígbà tá a gbé Yorùbá Nation dání náà ni pé blueprint wọn ni bàbá Akíntóyè ní ẹ lọ gba títí pọ̀ ẹni tìrì. Okay. And then he can now go back. He can now make recommendations to what timeline are you going to do it? He said he cannot put a timeline to it. Okay. So you will talk for 2 years, you go back and then bring out what you want to do, and then you don't have a timeline to it. Maybe that your solution cannot end it in 3 years. You must have been out of office because you said you are a one-term president. Peter Obi ní one-term president òun fi ṣe láyé òun kọ́ṣà jẹ́ kóun ṣe one-term kóun máa bá tòun lọ kóun lè gbé power padà fún Fúlàní. Ìyẹn mo ṣe sọ pé ètò talẹ́ tọ́pìkì talẹ́ mo kíyàwó Princess Awonimu tètè rí bẹ́ẹ̀ dẹ̀ṣẹ̀ wọlé ni. Wọ́n ní in fact you have seen the Nigerian people finish bàbá mi Koiki which is bẹ́ẹ̀ ni nígbà tí mo ní sister tó ránṣọ tó ń wá tailor lójoojúmọ́ táàrí gbogbo wọn kọ́ máa jòdì kọ́ máa ṣe oríṣiríṣi wèrè. Èèyàn kan béèrè pé Tinubu Evangelist Stephen ni now you are a Tinubu supporter Koiki where is your Yorùbá Nation? Àníkẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ ìjọ yín èmi kọ́ lẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ Evangelist Stephen ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ ìjọ yín because ẹ wà logical ẹ̀dẹ̀ ṣe èèyàn Ọlọ́run tó èèyàn Ọlọ́run kọ́ ló máa jọ pé Koiki so gbé Yorùbá Nation ṣé àti gbé Yorùbá Nation sílẹ̀ ṣé èèyàn Ọlọ́run lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí ọmọ wọn ti ní gbogbo yín Fúlàní ni yín tá a bá lọ wádìí yín nísìn Fúlàní lẹni tó sọ̀rọ̀ yìí. So it looks very, very unrealistic to me. He doesn't know what to do. Putting a country that is chaotic like this in the hands of a country that is chaotic agbésọ́wọ́ Peter Obi. Èèyàn kan béèrè pé ibo ni blueprint kìíní wà ibo ni blueprint Tinubu wà. Àwọn ọmọ ọdún ni kì í máa bù ní ìjára fi ń sílẹ̀ bẹ́ẹ̀ idiot all over the place. Àwọn tó ń sọ̀rọ̀ yìí ní ṣiṣẹ́ Yorùbá láwọn ilé tó ń sọ̀rọ̀ yìí tó ń sọ̀rọ̀ pẹ̀lú logical reason. Nàìjíríà wá gẹ́gẹ́ bí ìlú kan tẹkọ̀ máa fọ́ náà níjọ́ kan ṣé tá a bá bẹ̀rẹ̀ ìjà ṣẹ́yìn máa jáde ṣé pásítọ̀ yẹn máa jáde ṣó máa gbébọn jáde àbí báíbùlù ẹ máa fi jà àbí kílẹ̀ fẹ́ fi jà ẹ tẹ̀ wọnú ẹ̀mí lọ kẹ bá wa fi bá Tinubu jà tó bá yẹ pé ẹ̀ lẹ́ ń sọ
idiot all over the place. À ń sọ̀rọ̀ nǹkan tó wà present nísìn àti long term. So long term yẹn ní ṣé country ta fi gbà yẹn nísìn ṣé lẹ́sẹ̀kẹsẹ̀ la fi gbà. Mélòó lẹ fi campaign fún wa nígbà tá à ń ṣe Yorùbá nation ní church yìí? Ṣé jẹ́ ká lo church yìí? A mọ àwọn church tí wọ́n dúró tán nígbà tá à ń ṣe campaign. Gbogbo ẹ̀yin church tó kú ẹ sádànù ni ẹ tẹ́lẹ̀ jẹ́ ká gbé flyer lásán wá sínú church yìí ká wá lo church yìí fi ṣe platform. Ṣé darapọ̀ mọ́ wa? Tẹ́ bá dẹ̀ darapọ̀ mọ́ wa ẹ fún wa ní evidence pé nígbà tá à ń ṣe Yorùbá nation a darapọ̀ mọ́ yín, evidence lélẹ̀ ká dẹ̀ sọ pé a wá sí church yìí ẹ jẹ́ ká campaign láti bẹ̀. Lóhùn sókè darí. For me, I don't comot my hand. Ó ti yọ tàwọn méjèèjì kúrò yá. Much as I don't like President Tinubu like that. But much as I don't like him, I started digging into him. The more I dig into him, the more I see something that he has done that interests me. The more I dig, olúkálukú ló mọ tó lè dig. O lè dig kò ní pé kò kàwé tán. O lè dig kò ní pé ó commit a crime of drug l'Amẹ́ríkà. Yes, evidence yẹn wà níbẹ̀. Ìyẹn ń ṣe tán parẹ́. Wọ́n ní owó ogbó wọnú àkáǹtì President Tinubu as he was a president níjọ́ náà lọ́hùn, an ordinary citizen ní Amẹ́ríkà. Ìyẹn àwọn evidence yẹn kọ́ là ń sọ nísìn. À ń sọ present tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Ṣé Amẹ́ríkà ni President Tinubu ń gbé nísìn? À ń sọ tó ń ṣẹlẹ̀ presently nísinsìnyí in our own land presently. A sọ̀rọ̀ àná, à ń sọ̀rọ̀ kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nísìn. À ń sọ tó wà logical. Ẹ̀ ń sọ tó wà logical. Ẹ̀yin tẹ́ lè gbé platform yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní platform níjọ́ náà lọ́hùn tá à ń pariwo Yorùbá nation. Ẹ̀yin tẹ́ mọ̀ pé a gbé Yorùbá nation dání, but ìyẹn gbé platform tí yín sílẹ̀ ká rí platform yín lò. Pé Koiki ẹ wá lo platform ẹ wá lo ṣọ́ọ̀ṣì wa kẹ́ fi bá àwọn ọmọ ìjọ sọ̀rọ̀. Gbogbo yín dákẹ́ ṣánṣán ẹ ṣẹnu ṣùgbùṣùgbù. His policies, some other things that he has done that interest me, they are there. For instance, the Lagos-Benin Expressway has been there since independence. No government has ever touched that. Not even Obasanjo. Who the worst part of it was in Ogun State. Ṣèbó òun náà tó fẹ́ reconstruct àbọ̀ fẹ́ tún Lagos Ìbàdàn Expressway ṣe nísìn láṣẹ tó ń gbọ́. Bá a tẹ̀ rí gbogbo yẹn àní state police àfẹ́ ìgbà kọ́ fún àní state police kọ́ dẹ̀ make sure pé full autonomy ó ń ṣiṣẹ́ fún local government. Torí mo ti sọ pé local government ló súnmọ́ aráàlú. Kò ń ṣe tí Peter Obi náà máa lọ kí gbogbo state kọ̀ọ̀kan. Tó bá lọ kí gbogbo state kọ̀ọ̀kan lọ́dún méjì àwa fọdún méjì tó kú àfi fix Nàìjíríà. Ìyẹn Nàìjíríà tá à ń rí yẹn. This man is making that, is rebuilding that road. Kí la ṣe sọ tán lẹ́ẹ̀kan? Ṣé mọ̀ pé gẹ́gẹ́ yẹn sọ lẹ́ẹ̀kan? Because if you have the road network to open, ta ní 1 million ìrù ẹkùn between now and the next 1 year. 1 million volunteers. How difficult fún Fúlàní láti jí wa gbé mọ́. How difficult fún wọn. Ta dẹ̀ ní state police. Tó dẹ̀ pọ́n ọmọ Yorùbá lọ́gbà sínú state police tó ń ṣọmọ Fúlàní tó ń ṣọmọ Igbo tó ń ṣọmọ Hausa. Àbà bí àṣà Ìgbòho àbà lórí ilẹ̀ wa. Olúkálùkù máa dídùn dùn wá dídùn. Ṣèbí láyé ìgbà kan àwọn èèyàn náà máa ń jẹun títí lẹ̀ máa fi mọ́lé Èkó ni. Ṣá lè ṣe bẹ́ẹ̀ l'Ondo state nísìn. Ṣá lè ṣe ìbáwá travel láìpẹ́ ní gbogbo time tá fi lọ kí àwọn bá wa. Ẹ̀rí bòmí ó máa dẹ́ẹ̀dì lọ títí àwọn ilẹ̀ dẹ̀ sùn lọ oríṣiríṣi resort oríṣiríṣi la lè set up, mountains pọ̀ oríṣiríṣi hiking la lè ṣe. Ṣé mo lè gbéra nísìn kí n lọ ní ìyàn fẹ́ lọ ṣe hiking ní Òkè Ògùn tí wọ́n máa lọ jólúwa ẹgbẹ́. But nígbà tí security bá wà, mo pàdé bọ̀bọ̀ kan ó náà lọ fún camping ní Bath. Bí a Bath ló pe ni òyìnbó ni well you know ó náà lọ fún camping pẹ̀lú àwọn àtàwọn ọ̀rẹ́ òun. Ṣé mo pé káwọn náà máa ṣe camping kí n kò gbéra látẹ̀kọ́ kí n lọ sùn sí inú igbó ní Òkè Ògùn níbi kan tí máa gbatẹ́gùn tí ilẹ̀ máa jẹ́ràn ọ̀gbẹ́ tí ilẹ̀ máa fi mọ́. Tó bá dẹ̀ díjọ́ Sunday máa padà bọ̀ lẹ́kọ̀ọ́ máa tún máa hustle. Tó bá di Friday máa wọ train mo tẹ̀ ní láti drive kí má nira mi lára. Bó dẹ̀ pé tó bá lówó náà wọ plane. Idiot all over the place. Àwa kó gbogbo yẹn sílẹ̀ àti pé tí a fi kúrò ní Nàìjíríà nù.
When we have a road network that is working, we have system that is working, we can be able to start producing a lot of things. Ṣé Èkó nìkan ló yẹ kó máa ní Airbnb? Ó yẹ kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní other state náà kẹ́ bẹ̀rẹ̀ sí open Airbnb. Gbogbo schools tó wà ládùúgbò yín kẹ́ wá dùndú lẹ fẹ́ ṣe ni, nǹkan kan lẹ fẹ́ ṣe ni, kiosk lẹ fẹ́ ṣe ni. But we must first have a system that works. It's not constructing a road with all the steel and everything. It's building that road all the way down. Okay. That is massive. Okay. And it's not that one alone. It's everywhere, all over the country. It's a lot that is doing. Then we need all developed part of Europe. Àní tí bá ń wo ṣe ló máa ń dà pé mo ṣiṣẹ́ di London ní ṣá. Pẹ̀lú gbogbo àwọn high-rise building tí máa ń rí, mo kàn máa ń imagine pé àwọn high-rise building ìjọ́ ò la máa kọ́ wọn sílẹ̀ Yorùbá tó dẹ̀ máa ní lift. I'm talking about ilé tó wà ní 24-story building. Níjọ́ ò la ṣé anywhere wà ní yàtọ̀ sí Cocoa House tá a máa ń sọ yẹn. Ṣé ní Ondo State man ṣé any building wà tó ní 24-story building tó dẹ̀ pé lift lọ́ máa lò lọ fi wá sísàlẹ̀. Ṣé ó wà bẹ́ẹ̀ l'Ékìtì? Ṣé ó wà bẹ́ẹ̀ l'Ọ́ṣun? This is what we are talking about. Ó dẹ̀ sì lè possible. So kò máa ń ro gbogbo kí ni àwọn dẹ̀ jókòó sí bíbáyìí pẹ̀lú gbogbo knowledge ta ní. Kò ń ṣe gbogbo ala máa kọ́lé gbogbo wa máa ní access sí nǹkan tá máa ṣe tá máa supply síbẹ̀ tá máa ṣe síbẹ̀. Within 4 years tá à ń sọ yìí ilẹ̀ Yorùbá máa dùn. Àdèmọ́ bá ṣe fẹ́ pull out later kúrò ní Nàìjíríà èèyàn kan wá sọ pé ká máa pariwo Yorùbá nation nìkan ká fi Tinubu sílẹ̀ kí wọ́n yí lẹ́rẹ̀. Idiot all over the place. Ká transform everywhere. Mo máa ń wò pé ṣé London yìí ṣé mo ṣúṣẹ̀ di London yìí nítorí màá tún gba bòmí ìbá. Àwọn alájà pín ló lè ròyìn elephant and castle fún yín. Ẹni tó bá ti délùú ìtìpẹ́ bí ẹ̀ ń wá holiday wàá sọnù ní elephant and castle wàá sọnù ní mo sọ fún ẹ. Wàá ṣe kí ni wàá sọnù mọ́ ọmọta Amẹ́ríkà o. Bọ̀ ní London ní elephant and castle wọ̀ bí ẹ̀dá wàá sọnù. Idiot all over the place. Àwọn ní kémi jókòó ká máa pariwo Yorùbá nation nìkan ká fi Tinubu sílẹ̀ kọ́ wo mọ́lẹ̀. Everybody for their pocket ọmọ àlè. Idiot all over the place. Ká develop gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ máa ṣe yìnrìn kí everybody ẹ̀ tó fẹ́ lọ sí night club kó máa gbèsè sọ̀rọ̀ báyìí nísìn. Gamble tó ń play tẹ́tẹ́ tó play ní World Cup kò ṣe kékeré. Ká máa sọ pé within the next kìíní kan kó wá gbé sporting ẹ wo gbogbo brother mi yẹn tó máa ń ṣe Ondo Auto Rally kọ́lọ̀ bá mi fọ̀run kẹ́ former governor of Ondo State Akérédolú. Irú event yẹn nísìn ó yẹ kó ti boom jù bẹ́ẹ̀ lọ every year ló ń ṣe wọ́n ti ṣe tọdún ìkọjá nísìn lágbára Elédùmarè a máa jọba wọn ṣe ti next year ní Ondo Auto Rally very nice event àwọn ọlọ́kadà máa wà níbẹ̀ tó ń drive àwọn oníkẹ̀kẹ́ márúwá kẹ̀kẹ́ nàpẹ́ oríṣiríṣi àtàwọn onímọ́tò oríṣiríṣi but ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ akọ̀fẹ́ máa lọ ṣojúde ọba nìkan ṣojúde ọba nìkan ló yẹ ká máa ṣe. We need expansion of development in Yoruba land and we can only ask President Tinubu to do it. Pẹ̀lú àwọn governors wa yẹn kan dé ń sọ pé aṣa pé Yorùbá nation ṣé church yẹn jẹ́ ká lo Yorùbá nation nígbà tá à ń ṣe Yorùbá nation pẹ̀lú church yẹn idiot all over the place. Ṣé yẹn wa mo kàn bá àwọn fídíò ìpàdé náà so oríṣiríṣi lọ lórí social media space yìí Ọlọ́run máa fi wá lọ́kàn balẹ̀ kó ló ẹ̀tẹ̀ rí tó ń lọ. Government wo ló máa perfect government kankan lè perfect. Ẹ̀gbọ́n tí arákùnrin kọ síta tí mo tún bá pàdé 2021 8th of November ni post yìí wá sórí ó tẹ̀ kí n save ẹ̀ báyìí ó yẹ kí n save ẹ̀ sórí kọ̀ǹpútà mi oríṣiríṣi archive la ní mo ti sọ fún yín lọ́jọ́ iwájú tó ní pẹ́ ó lè jẹ́ láàrin 4 years gbogbo yín máa ní access sí a lot of these videos ká máa ní gbogbo building lóríṣiríṣi ló jẹ́ library lásán náà ni ṣe rò pé àwọn diaspora lè create library ó dá ní local government ní ẹ̀kọ́ library síbẹ̀ káwọn èèyàn máa kàwé. We need a lot of people to be educated and trained. Coding ni kẹ́ máa ṣe ni kò ṣe coding máa mọ tí ni mò ń sọ o coding AI ló ń sọ̀rọ̀ ẹ̀ nísìn ẹlòmíì ò ti sọ̀rọ̀ AI ní gbogbo tó wà nílẹ̀ nísìn ẹ mọṣẹ́ tí AI ṣe tó lè ṣe fún wa. Àbọ̀lọ́rẹ̀ yìí ó post kankan ní at 7:27 I believe is in the morning ní 2021 ní November kí ló post ẹ jẹ́ ká tún kà èèyàn kan ló lọ repost ẹ̀ jáde. It is when a Yoruba man becomes a president in 2023 that people will know the level of
hatred Igbos have for Yorubas. Ṣé mọ̀ pé mi ò bá post báyìí rí 2021 yẹn àwa ti wà lẹ́nu Yorùbá nation tí kódà November ṣèbí January lèmi lọ Nàìjíríà gbogbo Yorùbá nation yẹn ti ń gbóná burúkú burúkú nígbà yẹn so kò jẹ́ ká really focus on pé so àwọn people ilé agenda against Tinubu ẹ̀wọ̀n tarakùnrin post the hatred being showered on Fulanis will be a child's play. I just don't know what the narrative will be. Maybe Yorubanization, Oduanization, or Islamization. Now, let's bring it back to the conclusion. Ṣé wọ́n ètì Tinubu lóòótọ́? Àwọn ìyá tá à ń sọ yìí. Wọ́n fi Fúlàní sílẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí àtàkì Tinubu. But tí wọ́n wá rí pé ìgbà táwọn ṣe Yorùbá nation ó dà pé àwọn eléyìí náà wọ́n máa align pẹ̀lú wa pẹ̀lú nǹkan tá à ń fẹ́. Ìyẹn ló ṣe ń súnmọ́ wa ní gbogbo táìmì yẹn. Ìkọ́ rí pé àwa kan ń bínú pé àfẹ́ Nàìjíríà mọ̀. Ìtàwọn dẹ̀ fẹ́ ni pé ẹni tó bá ti fẹ́ Nàìjíríà mọ̀ ká da gbogbo ẹ̀rù. Ṣàfẹ́ ní àmọ́ gbogbo tí Nnamdi Kanu sọ sí wa ni. Àmọ́ náà. So nísìnyí tún ní ṣe mistake bá ṣe ṣe nígbà yẹn torí nígbà yẹn àwa kàn sọ pé kò ní selection inú tí wọ́n dẹ̀ ń dùn nígbà wọn fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn ọmọ Yorùbá nìyẹn ṣé no election àbí ẹ jẹ́ ń tún ọ̀rọ̀ yẹn kí n tún kà fún wa arákùnrin ó posti nǹkan kan ní 2021 ẹ mọ̀ pé gbogbo tá à ń ṣe yìí ó ní footprint in tó bá tọ́ nísìn in another 10 years wàá bẹ pull it out. Only it is when a Yoruba man becomes a president in 2023 that people will know the level of hatred Igbos have for Yorubas. Pé the hatred tó máa ṣáwà lé wa lórí ó máa wà ní more than child's play pẹ̀lú Fúlàní. So it's like pé àwa wà láàárín ọ̀tá. Gbàs àwọn Fúlàní àwọn yẹn digbó mú wọ́n ń dè pẹ̀lú wa. Àwọn eléyìí àárín ìlú mú wọ́n ń gbá gbàs gbòs gbòs. Àwọn ọmọ Yorùbá kan wá ṣe platform. Àwọn ìyá Ìgbò àwa jókòó síbẹ̀ àbí ẹ wá fún wọn láyè mo kí gbogbo ọlẹ́ nǹkan sí ọba Elédùmarè akọ́wa mọ̀ ṣe àwọn ẹgbẹ́ ìfẹ́ ló dùn. It's like you're trying to renovate a building that needs to go down completely. Tí mo ṣe láàárọ̀ nìyẹn so mo kí gbogbo ẹgbẹ́ ìfẹ́ ló dùn èdè tẹ́ fi kọ mẹ́sẹ̀gì kò yé mi rárá bí a Spain lẹ fi kọ́ ni bí a France ni àbí French so mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí as we are about to end the broadcast because ilẹ̀ ti ṣú náà 11 ti lò mo kí gbogbo wa pé àṣeyọrí la máa ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá àtẹni tó fẹ́ restructure àtẹni tó fẹ́ independent Yorùbá country but a gbọ́dọ̀ sun àsùnpara káwá jẹ́ kó yí wa mọ́lẹ̀ torí pa fẹ́ kúrò nínú Nàìjíríà we must continue mo kí TJ Amáṣe ẹ̀ṣẹ̀gàn ni mo kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ darapọ̀ mọ́ wa lọ́tùn lósì lálẹ́ yìí as we are going to leave the broadcast like this lágbára Elédùmarè àtúnláǹfààní àti pàdéra wa ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ látọwọ́ tèmi ṣé wọn náà lè sọ bẹ́ẹ̀ tẹ bá ti lè sọ bẹ́ẹ̀ tọkàntọkàn then that is fine mo kí gbogbo alẹ́ nǹkan sí o àtẹni tó máa tún fídíò yìí gbọ́ létà àtẹni tó gbọ́ ní live àtẹni tí kò ní gbọ́ but sọ tí ó wà lẹ́mìí ẹ̀ we are grateful to every single one of you. Bẹ́ẹ̀ni wọn náà ti bá wa google ẹ̀ èèyàn kan send ẹ̀ sí mi again the Ìwẹ̀kùn Security Network is a regional volunteer security outfit ẹ ṣé gan ni bàbá wa Yorùbá freedom mo kí wọ̀nyí ti Ghana mo kí gbogbo wa níbikíbi tá a bá wà tó odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ náà nìyẹn máa ń sọ mo kí wọn nílé Ifẹ̀ ọkọ̀ aráfẹ́rakù pẹ̀lú bàbá wa tí ó ṣaláìsí tó jẹ́ ẹ̀gbọ́n bàbá wa kábíyèsí Ọ̀ọ̀ni òrìṣà mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè ọlọ́àjẹ́ kárí bàbá pẹ́pẹ́pẹ́ mo kí gbogbo ẹ̀yin màmá dáadáa àti gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ ìran Yorùbá látara wa àti gbogbo ẹ̀yin tí a jọ ń tò ètò náà láti ibẹ̀ lọ náà ni a máa sọ pé tó ó tún di ìjọ tí a bá tún láǹfààní àti pàdé ẹ ràn wá lọ́wọ́ káwa náà lè fi àwọn staff wa gbogbo ẹni tó bá fẹ́ràn tí
a fi ń wọ̀n lẹ́nujọ́ mẹ́ta kí n tẹ̀sáré fi hàn kí tó máa lọ ẹ bá wa darapọ̀ mọ́ wọ́n ní àgúnmu ní ìpolówó àbí kí wọ́n lọ ṣe ń sọ̀rọ̀ yẹn OMITAF Couture iléeṣẹ́ tí ó ń ránṣọ tó dẹ̀ ń ta gbogbo tí olúkálùkù wa ti ń rí ta ti ń polówó lẹ́nujọ́ mẹ́ta sókè kọ̀sáré fi hàn wá díẹ̀ ká tó máa tẹ̀síwájú. They have a lot of product at the moment and we want you to help us participate and also push wọ́n ní hangers tó dáadáa ẹ jẹ́ sáré fi hàn wá ká tó máa lọ so that way so these are some of the products. Like I said, I am fully involved in some of these products. So brand new ní gbogbo àwọn hangers yẹn wooden hanger tó dáadáa kọ gbogbo tá à ń lò London gan plastic ni so you can tell from the hangers there then kíní tó fi ń display ẹni tẹ́ bá ní shop àbí wọn náà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ń tajà kéékèèké nínú kiosk pé nọ́mbà yìí kí o bá wọn darapọ̀ mọ́ +234-813-85-28588 ẹni tó bá dẹ̀ fi kọ́ṣẹ́ àbẹ̀ni tó mọ aṣọ rán tó wábi tóun náà ti máa jókòó tó máa jọ ẹjọ ṣàdéhùn but ọ́fíìsì wọn wà ní side ibi Àlímọ̀ṣọ́ area so ibẹ̀ ni gbogbo ẹ ti máa pàdé wọn so mo fi àsìkò yìí mo fi kí iléeṣẹ́ náà ìyẹn OMITAF Couture wọ́n ní àṣà àwọn ọmọdé tó dáadáa wọ́n ní bàtà gbogbo nǹkan lọ ní get in touch with them and you will be grateful you did so. So that is on that. And on that note, I will say thank you so much to all those that contributed tonight. And as usual, àtúmọ̀ pàdé nígbà tí ọba Elédùmarè bá ní ká tó jọ pàdé. Coco herself no get a working lift. Bẹ́ẹ̀ ni ìyá mi Olúṣọlá David. Ìjọ la máa ń rí ẹlòmíì ò mọ bí lift ṣe rí tó máa gbé ẹ lọ sókè pátápátá. It's a beautiful thing, especially tó bá wá ń gbé ní top floor yẹn ní number 24. Gbogbo eléyìí ló yẹ ká máa ronú sí kò ń ṣe ká jókòó ká kàn máa sọ pé one way traffic no a fi oríṣiríṣi ọ̀nà wọlé wọ́n dẹ̀ sọ pé ọ̀nà kan wọjà ẹ ṣé gan ni o ìyàwó Munirat, thank you so much. And on that note we'll end it like that until we meet again. I say God bless you and God bless every one of us. Orun ayọ̀ la máa sùn ó dàárọ̀. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ire o.